Jato, Sunday Jato, Sunday Jato, Kalemele, Kalemele, hey. Sunday Jato, Sunday Jato, Sunday Jato. Asọ̀rọ̀ sọ̀bọ̀tò, asọ̀rọ̀ sọ̀dálẹ́rù. Sunday Jato àfọ̀rọ̀ túlẹ̀. Maria lẹ́yìn ẹ kú ilé o sábà bí àlábá yìí ó ní Sunday nǹkan Kóredé ok ẹ bá ń dánú jẹ mo fẹ́ sáyé sáwà. kò ní pẹ́. Sunday Jato, Sunday Jato, Sunday Jato, Kalemele, Kalemele, hey. Ṣé wàá jẹ́wọ́? Ṣé wàá jẹ́wọ́? Ó máa jẹ́wọ́ àbọ̀ ní jẹ́wọ́. Ó máa jẹ́wọ́ àbọ̀ ní jẹ́wọ́. Ṣé wàá jẹ́wọ́? Ó máa jẹ́wọ́ àbọ̀ ní jẹ́wọ́. Ó máa jẹ́wọ́ àbọ̀ ní jẹ́wọ́. Ẹ̀yin mélòó tún kápẹ́tọ̀? Ẹ̀yin mélòó? Ó máa jẹ́wọ́ àbọ̀ ní jẹ́wọ́. Ṣé o máa jẹ́ àbọ̀ jẹ́wọ́? Junior wo ló tu? Ẹ filẹ̀. Ta ló tu? Ṣé ẹ̀gbọ́n bẹ́ẹ̀ ṣe rí bó ṣe wà ọmọ burúkú ni àsìgbé wọ́ọ̀dù ni bó ṣe wà yìí. Ṣé látijọ́ tó ti dé bí báyìí ni ọ̀yì ti máa ń dín. Ṣé bó ṣe ẹ mú dáadáa wọn lọ sí ní. Ọjà tẹ̀yìn náà ń dín. Ta ló jí kápẹ́tọ̀? Ṣé máa jẹ́wọ́? Ó máa jẹ́wọ́. Ó ló máa jẹ́wọ́. Ó ló máa jẹ́wọ́. Ó yá. Ẹ̀yin mélòó lẹ tún kápẹ́tọ̀? Àjọ sálọ. Ó já wèrè rí. Ẹ̀yin mélòó tún kápẹ́tọ̀? Ya kúnlẹ̀ báyìí. Kúnlẹ̀. Ẹ̀yin mélòó tún kápẹ́tọ̀? Ẹ̀yin mélòó lẹ tún kápẹ́tọ̀? Sọ̀rọ̀ èwo ni wà láìta tó ń pè. Lálẹ́ àná lọ́gá yìí pé Sunday Jato ó pè lẹ́ẹ̀mẹ́ta mọ́dá olóhùn ọwọ́ lọ́bí ká tún kápẹ́tọ̀ mọ́tò Mr. Samuel. Ẹ wá jọ tú kápẹ́tọ̀ ẹ lálẹ́ àná àbí? Ta ló wá tú? Mo fẹ́ pẹ́ fún mi jò nígbà tí bá ti máa sọ ọwọ́ tó fún mi pé ìwé ọ̀rọ̀ ọ̀dẹ̀ ní mi pé ó lè ra yọ̀ pé nígbà àwọn ọmọ tí ó wá dàrọ̀ ẹ̀ wá sọ pé ọ́bì ọmọ tó pé àwọn ti tún kápẹ́tọ̀. Olúwa ló tún kápẹ́tọ̀. Ẹ mú bọ̀ síbí. Ẹni sùúrù. Fúnmọ́lí gbọ́ mú tún kápẹ́tọ̀. Ayé mi bàjẹ́ ẹlẹ́gbẹ́ mi akẹ́tọ̀ wà bọ́ fún ẹlẹ́gbẹ́ mi akẹ́tọ̀ wà wọlé. Ṣé sọ́dí gbogbo sọ́dà ti sùn. Ọmọ pa ẹ̀ tiẹ̀ ti ta. Ṣé wàá ló tú? Ìwà ló tú? Ó yá. Ọ̀gá ẹni sùn. Ó yẹ ẹyin sórí ẹ̀. Ẹyin. Tiẹ̀ ti bàjẹ́. Ọ̀gá mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Sunday. Má bọ̀ báyìí. Ẹbí Jato ti Sunday Jato. Ó yá gbà. Ọjà ẹ pé Jato sí. Sunday. Fún 20. Ọ̀gá. 5, 6, 7, 8. Hello. Ọ̀rẹ́ mi ní sùúrù. Wo mi mẹ́tọ́ fẹ́ fara jẹgba fi mí lẹ́jà rẹ̀. Eré ìpá ìgan máa ń pọ̀ mí ìdẹ́kí ńlá ìkí ẹ̀ ń gbà mí. Dùnà ibo ló mú mi lọ. Ó dẹ̀ ń jẹ́ kó yẹ pé Gàjí o máa ṣe nǹkan téèyàn kan ò ṣe fún erí lẹ́nìí. Màá jẹ́ kó rí nǹkan téèyàn kan ò rí rí. Kí ló ń ṣọ̀rẹ́ mi tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí? Ibo ló mú mi lọ? Ibo? Gàjí. Mo ń dẹ lóhùn. Gàjí o. Ẹ̀yẹ méje jáde yẹ fi mí lẹ̀. Kó jọ. Ohun àkáǹtì o. Torí ibi tí ń lọ yìí wọ́n ṣe sùúrù. Torí nígbà tí ń ní rárá tó sáfẹ́rẹ́ fún mi wọ́n nìkan ló kù mí kù. Ó ti ṣe àwọn oore má lè gbàgbé fún mi gbèsè ayé mi. Kó jàre. Ọlọ́run wá dá mi lóhùn àwọn ọ̀rẹ́ mi wá gbọ́n díẹ̀ sí ńlára. Lára díẹ̀ tí wọ́n gbọ́n sí ńlára mi wá yóò lálẹ́ yìí sáré wọ kọ́nà kó ṣàlùwàlá kó jẹ kó mu kó tún dì lọlé o tún lè gbé tékèwé lọ. Lálẹ́ yìí náà.
lálẹ́ yìí. ilé ìtawà bàbá rí bẹ́ẹ̀ ni pé ọdún wa wò sinimá ọ̀fẹ́. ọ̀rẹ́ mi ṣé ìwọ̀n nǹkan tó ń ṣe yìí mo máa ń rí ní ìpè bí ìgbà tẹ́ pé o máa ń fẹ́ fore sú mi ṣe ni o. what am friends for? tí bá ní lọ́tì máa ṣe bẹ́ẹ̀ tá mo fẹ́ ṣe é fún. mi ń láìkẹ́ ẹ bọ̀ nígbà tó ní máa jẹ máa mu kó má dàbí ìgbà tẹ́ pé mò ń bínú àbí jẹ́ ń lọ jẹ́. torí ibi tó ti wá sọ̀rọ̀ tó fẹ́ jọ mí lójú ó ló fẹ́ gbé mi lọ sinimá mọ̀ká máa tún wo fíìmù after tí n bá jẹ tán torí fíìmù kan wà ó ti ń gbọ̀n mí nú látọjọ́ ẹ̀ but time tí mi ò ní ò jẹ́ kí n lọ wo ìyẹn dẹ̀ ra máa wò light in the darkness. àwọn èèyàn ti ń wò ní ìlú wa wọ́n ti ń wò. bàbá múvì ni. bàbá eré ni òun ṣe má tàn light àti dark tọ̀sán ó jọ bíi pé kéèyàn tan ìmọ́lẹ̀ sínú òkùnkùn ẹ̀rà. wo wàá wá rí iná nínú òkùnkùn. irọ́ ni o. Stop. I hate all these things. ọ̀rẹ́ mi bọ̀. Bẹ̀sọ̀ ara. Gbádùn ara rẹ̀. Gbọ́dọ̀ lè ní. Gbọ́dọ̀ lọ́wọ́ ra. Jẹun jẹwé. Mo fara balẹ̀ gan. Ẹ̀lú ìyàwó ẹ̀. Òrojú ẹ̀. Kó o jàre. Ibo ló wà? Ó ti wá bí iṣẹ́. Àìrọ̀ má ṣe bẹ́ẹ̀ yẹn táìmù ti lọ ẹgbọ́n ló fẹ́ délé kò dáná òun má máa pẹ́ náà òun òun páàkì lọ́wọ́ ok kò sí wàhálà ṣé mi èmi náà máa wà ń bì kan mà ní tráfíkì ló ń kàn dá mi dúró díẹ̀ tí bá ti kó mi ń sìn ilé mò ń bọ̀ straight náà ìyá ẹ tún ti bẹ̀rẹ̀ ẹ̀yin obìnrin ẹ ti bẹ̀rẹ̀ gbẹ́nu lọ ẹ bá ti fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn náà lè máa sọ I love you baby I miss you lẹ́nu ìgbà wo sí gbà wájọ́ kó lé láàárọ̀ yìí ni ẹ ti ń di miss mi ó dáa kọ́kùnrin wà responsible. Ó dáa gan. o ṣe máa di I miss you too. àìrọ̀rọ̀ má ro àmàlà sẹ̀mó ni kò bá mi rò náà. wà á bẹ̀rẹ̀. jẹ́ kó bẹ́lẹ̀. náà mi ò fẹ́ fọ ewédú ni kò lò ewédú. wọ́n á yí lẹ́gùsí. irú Abẹ́òkúta mo dẹ̀ fẹ́. àbí mi fẹ́. irú Abẹ́òkúta. o ṣe máa di à. inú ọ̀hún ó lè fún mi lẹ́jà ẹja kúrúkà. gbẹ́nu lọ I love you today. I love you my babe I love you. wo kúrò tí n bá délé iná máa mú ẹ. ó kéré kí làwọn fúnra wọn fún. Now kí ni mo jókòó ẹ fún what are my husband for you for. kúrò ìjàre get out. All right babe I love you too. ìyá sí nínú alárùbáríkà obìnrin. ẹ̀mí mi ni. alárùbáríkà obìnrin. sórí bó ṣe wà yìí tó bá lóun jáde báyìí bí ìgbà kan yọ ẹ̀mí mi wá sọ pé òun jáde lọ èmi àwa wà ní kúrò. obìnrin ọ́fíìsì àdúrà fóbìnrin. ọmọ rèé ọmọ ni. Madam, ìyá Zimbi, obìnrin bíi Lima ni, obìnrin o. Ó dáa jùlọ. Ju Lima lọ. Ńlọ. Alẹ́ tí mo jù ẹ̀ lọ. Wọ́n káàkiri wà ní àárín yìí, sáà ti fàájì. Ó ti tó wákàtí mélòó, tá a ti bẹ̀rẹ̀ fàájì. Táwa ń bí. Mi ti yò, kí ni mo wá mu? Mélòó mo sì mú ẹ̀kan tí mo sì mú rè. Yàní, ilé yàtọ̀ tó méje. Tí mo ti mú. Wọ́n ti kó ike mẹ́rin lọ tọ̀dọ̀ mìíràn. Bọ̀ tí n bá kà dáadáa tí mo fọ̀ tẹ̀sí àbí mo yọ̀ tẹ̀kù á ti tọ́ wákàtí kan. Wákàtí kan. 1 hour. Rà nínú wákàtí kan tá a wá ti lò ń bí wọn kó wá jẹ́ pé ọ wà pẹ̀lú bìn yàrá ó kéré òkéré ó ṣètò ọmọ mélòó láàrin wákàtí kan. Ọ̀rẹ́ mi come again because ibi tó gbọ́rọ̀ lọ yóò jọ èmi lójú. ìbéèrè mi ni pé ẹ wà ń yàrá pẹ̀lú mi wá lu wákàtí kan pẹ̀lú ẹ̀ ìwà ń jìnnà yẹn wà lórí pápá ẹ̀yìn tí sáré kúrìnjẹ ó sì ṣètò ọmọ mélòó. ọ̀rẹ́ mi ọ̀rọ̀ tó sọ yóò dágbára kọ́nà má jẹ́ ká rí ogun ìdákọ́lẹ̀ àbí jẹ̀dí tí o bá sáwọn méjèèjì yẹn pé ọmọ yẹn kàn wá mọ̀ọ́mọ̀ ó gbé mi wá sínú yàrá ó wá fẹ́ réèpù mi ìjọ ohun mi láti. látọkàn
Má ti ṣe tẹ́ mẹ́rin. Mẹ́nà. Yóò pa. Bájé ò wá. Ṣé yóò pa ni? Lọ́nà wo bọ̀tájé bá wá pé ajé kan lọ ṣe mistake gbára mi kọjá màá ṣe tó ẹ̀mẹ́fà. Yóò ní jọjọ fẹ́ pa ni. Ó fẹ́ pa ni. Irọ́ pípa kọ. Ó mọ̀ fáwọn obìnrin táwọn odò ni wọ́n. Wàá ṣáwọn wọn ò ní nípa. Wo bọ̀ sáwọn wo bí. Ìyá tíbi. Ìyá ọmọ o. Ọ̀rẹ́ ó mú mi. Ọ̀rẹ́ ó mú mi yà mí. Ìyá síbi. Wo. Mo pè é sí. Ó lóun wà níbi iṣẹ́. Agbo rẹ̀ nù. Ó dẹ̀ ló fẹ́ bá mi ru àmàlà. Ọ̀rẹ́. Kò tí ì gbà màlà gàgà. Wà ní bá ru àmàlà. Bá mi ru sẹ̀mó. Kò jẹ́ kó soft díẹ̀. Eré ìgbìmọ̀ ló pẹ̀lú ẹ̀ Ṣé ìwọ sẹ́mu lè tó wá ra sẹ̀mó ń bí ni? mo fẹ́ lọ ro sẹ̀mú yẹn náà sí. Ayé obìnrin ò máa ní da ọ̀rẹ́ o. Tó bá ń gbọ́ pàràpàrà, ayé obìnrin ló ń ta òjò kọ́. Ó sọ fún mi olówó àbí iṣẹ́. Kí ni ó wá ṣe mí? Ṣé ó wá rà? Kò wá ra kankan. Bàbá òrìṣẹ́ mú wa. Wá gbé bọ̀dá gígùn yìí wá. Gbẹ́dọ̀ kó lè wá pándò òun, kó pándò òun, kó pándò òun, kó pándò òun. Ẹni tó fẹ́ rìnrìn òjì. Kò fẹ́ ìrìn tó ní jèrè. Ó wá rí èèyàn kankan gbé. Ṣé mi ìnà ètò ni mo ná gan? Ẹ̀gbọ́n yóò ná ojú ọ̀rọ̀. Ìyàwó ń babaláwo. Nígbà tí wọ́n fẹ́ gbé èèyàn, Mr. Giraffe ni wọ́n gbé. Kí náà fẹ́ ṣe fún ẹ? Mi ò mọ̀ kó ti máa rí sẹ́ẹ̀. Bọ̀dá kò fẹ́ dáa fún yín ni. Ẹlẹ́mọ̀ pé ó ti máa rí. Nígbà tẹ́yìn lọ ló ní express. Kọ́ ló anything ni. Àtọ̀. Òun fojú lásán sí. Ọ̀rẹ́ mi. Ó ti mú kinní ni. Iná jó mi yẹ. Ṣé sùúrù wẹ̀ iná aya ni? Iná aya lójó. Iná aya ni. Mr. Man, èkó ṣe rí pé ẹ̀yin ò lè dájẹ́. Ẹ̀yin ń kìí ẹ fún mi ní àzà yìí máa ṣọwọ́ fún mi. Iná aya ni sẹ́. Ó ní àṣà. Iná aya ni. Azad ni. Azad ni. Wá! Babe. Yes, love. Ó sọ fún mi pé wọ́n mi ti dé. Bó ṣe wọlé náà rèé o, mo ní kí n tiẹ̀ kọ́ fún wọn lómi náà kó fi step down. Ẹ gbà wá. o ṣe ìyàwó mi wá lálùbá. Àmín, àmín. ó ní ọlá. Báwo ni trip yẹn? Àgbo yẹn ni mo ti gbé wá fún ẹ. Bàbá mi báwo ni? Ọlọ́run á dùn wá nù. Àgbo abíwẹ́rẹ́ ni mo gbé wá fún ẹ. Lílo ẹ̀ ò dẹ̀ ṣòro rárá. Wàá lò láàárọ̀, wàá lò lálẹ́. Lágbára Ọlọ́run, a máa gbé sí ayọ̀ lórí. Ẹ o, gbogbo ilé ìtẹ̀ ń kó kiri yóò ní ìdí. Ó sọ fún yín severally. Ẹ jẹ́ ká fèsì medically. Ayé ti lajú ju ká ṣe máa kágbo abíwẹ́rẹ́ àti àbí pẹ̀lú fa ìgèrè. Ẹ wo, ẹ jẹ́ ká pa kọ̀kọ̀ sọ́dọ̀ lẹ́fà gbo abíwẹ́rẹ́ lẹ̀. Wọ́n náà la máa bí tẹ́lẹ̀. Gbogbo àwọn gidi náà ṣe yí kò lọ́mọ. Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má dá lóhùn. Ṣé rí àgbo tẹ́ gbé wá yìí? Gbogbo bẹ́ẹ̀ ṣe ní pé kí n lò ni màá lò. Àtẹ̀yìntẹ́ ti gbé wá tẹ́lẹ̀ náà. Gbogbo ẹ̀ ní lílò fún iṣẹ́ tí gbọ́n máa. Ọlọ́run adé jẹ́ kó bá mi lára mu lágbọ́rọ̀ lọ. Ìwọ náà gbọ́n tó sọ tẹ́lẹ̀. Èyí tó kó wá tẹ́lẹ̀ o ti lò. Gbogbo lílò tó lò ṣáà rí kókó ẹ̀. Ó kọ ṣáà mú kinní ìkiri ni. Èmi ò rí sí gbogbo tó mú yín o. Ẹ fi gbogbo alágbò sílẹ̀. Ìyanu àṣẹlẹ̀ ìgbàgbọ́ tèmi ni ẹ. Ẹni kó máa lò kan kó máa mú kan kó máa Iṣẹ́ tó ń ṣe báwo ṣe jẹ́ ká fi ìgbàgbọ́ wa sọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run kó dùn wá nú lórí eléyìí tí mo gbé wá yìí. Lágbára Ọlọ́run á dẹ̀ finú ṣoyún afẹ́yìn bọ̀ wọ́n. Mo ti gbọ́ yín. Máa lo àfijẹ́. Wàá lò. Ẹ má dá lóhùn. Ẹ má dàbí ọdún lóhùn. Ẹ má wọrí. Èmi á lé lé. Wàá lò bó ṣe lo last time náà nìyẹn. Tó bẹ̀rẹ̀ sí ní lọ́nu mọ́lẹ̀ kiri. Èmi gan mọ tójú mi nítorí kò jẹ́ kí èmi náà sùn. Eléyìí tó gbà tó bá ti lò tó bá ti ń di anything má jẹ́ kí n gbọ́ baby I am get má jí mi o on your own no wa o. Babe. Lágbára Ọlọ́run kò sí nǹkan kan tó máa ṣe ẹ́ má dá lóyàwó yìí máa dúró lórí eléyìí. Ló mọ̀ sọ social ló máa làgbó. Ló bá ti sẹ́mu ẹ̀mú tó ń lò ní tó ní ìgbé. Wàá mú tó ń sàbẹ̀sì ní ròdì. Wọ́n kí ẹ bá jẹ́. Kí ẹ bá ń ṣe. Ṣé máa lè wà ókè? Ẹ lè wà ókè o ní ilé wa. Ẹ lè wà ókè. Ṣé kí n bá yín ṣe àmàlà bí ráìsì? Àwọn àlejò ni ara lé ń tọ́.
Ẹ wọlé. Ojú yìí pẹpẹ o. Jẹ́ ká máa ẹ̀sọ́ ẹ̀yin kan lábí wọlé kí dáàdì tún. Ṣé mo wá lórí káàdì báyìí? Yeah, young boy, how are you? Fine, sir. Wow. Ẹ jọ̀ọ́ sir. Èmi mo ń pè yín lórí fóònù. Mo tẹ́ fi sọ pé ẹ ti fẹ́ délé. Oh, sorry. Madam Manal, má bínú pé mi bá sọ̀rọ̀ ẹ. Ṣé kò sí? Kò sí kankan, ọ̀rọ̀ kékeré kan fẹ́ bá yín sọ. Okay. Ṣé kí n wọlé kí n change? Rárá, ẹ má wọlé ẹ sọ. All right. Orúkọ mi ni Sunday Jant. Ẹ rántí mọ́tò yìí. Oh, ọmọ mechanic yẹn àbí? Oh, now I remember you. How are you? Fine. Ṣé kò sí? Kó má bàa sí ni o. Okay. Ṣebí ìyàwó la pupa yẹn. Yes, èmi àti ìyàwó máa wá sí ọ̀gbìn several years. Ẹgbẹ́ máa gbé mọ́tò wá sọ́fíìsì yín. Ìyàwó yín. Ó dàgbọ́ àwọn àtọ́gá mi ń ro pọ̀ bóyá wọ́n gbé nǹkan bí. Stop that rubbish! What do you know about wọn rò pọ̀ wọn taking at your age? Okay. What nonsense is that? Mo jọ mọ́ kiri o. Ó ní táìmù kan tí ìyàwó yín máa ń wá. Tí àwọn bá ti wá báyìí. Bí kọ́gá mi rán mi lọ sí kútù méjì kí wọ́n lè kí lọ tébù ọ̀tà lásán tó ń tà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù wa wọ́n lè kí lọ ra wá ní ilé wa dẹ̀ sí ṣọ́ọ̀bù wa báyìí máa lọ 2 hours sí bá rìn ó jí gan ó wá di ọjọ́ kan ó wá rán mi ní tébù ọ̀tà ìgbà tí àwọn yín dé máa gbé ọ̀gbẹ́ni Sunday Jant gbé ra ní ẹgbẹ́ ṣọ́ọ̀bù wa nìyẹn. Oh, that's smart of you. Gbàgbọ́n ra ní ẹgbẹ́ ṣọ́ọ̀bù wa mi fẹ́ wọlé ní ẹ̀mọ́ ẹ̀ pé kì í ṣe lédè àtàkì tó wọlé ẹ̀mí kọ́ lọ pé Sunday ò dẹ̀ wọlé náà mi wọlé nìyẹn mo ń gbọ́ house. Orí ẹ bàjẹ́ ni, are you mad? At your age, you wan gbọ́ house wish kí ló mọ̀ tó jẹ́ house wish. Ara nígbà tí mo lọ mo ń gbọ́ house. Ọ̀gá ẹ̀ ló ń ṣe house ni àbíyàwó mi ló ń ṣe house. Ilé ni wáyé mi nígbà tí màá lọ yọjú lójú wíńdò nígbà tí màá rí mo ní ẹjọ wọn gbé bóyá ìyàwó ìjẹ pẹsọ ọlọlọkè. Are you normal? Ìyàwó tèmi ń lọ sókè ó ń lọ sílẹ̀. No, èmi ò gbé ìbò dáadáa o. Ọkọ̀ yìí báyìí, padà. Nǹkan tí wọ́n mọ̀ wọ́n dáadáa mo rí pé ọ̀rọ̀ tó dá mi ọkọ̀ tó borí. Ọwọ́ kò yẹ yín. Ṣèbí workshop yìí ni àbí? Àlọ́. Owó káàdì tó fi pè é. House, máa ń yìnbọn fún ẹ. Are you mad? Owó ẹ̀jẹ̀ mú pépà. Besta ìyàwó mi, cow girl ni. She always drives me. Sunday Jatto. Kelemele. Sunday Jatto. Omi ibi báyìí ló wà. Asọ̀rọ̀ sọ bótò. Come on, that's what we don't do that again. Asọ̀rọ̀ sọ bótò. Ṣé o pé àti ọgbà mẹkáníìkì ló tún mú wa wá bí? Ìlú ọkùnrin síbẹ̀ tó bá ṣe bá yí ẹ̀ bàjẹ́ ni ẹ̀ o ti fi ti ara ẹ gbọ́. O ṣọ́ pé báyìí lọ wà. Èmi Sunday Jatto ọgbà àdúgbò ni màá máa parọ́. Ọ̀rọ̀ mélòó ń bẹ́ sọ fún mi fẹ́ parọ́. Lọ́kọ̀lẹ̀. Ọ̀gá! Bọ̀dá Núrù. Kí ló ṣẹlẹ̀? Ẹ wo, àwọn kọ́sọ́mà ni ó ń bèrè yín o. Ẹ lọ àtẹ̀sùn ọjà ní orí títì. Èmi ò dáhùn lọ́wọ́ ń bẹ̀ ìgbọ́dọ̀ làwọn fẹ́ rí. Ooo, small. Tí bá ká ìwọ́n bẹ̀ yẹn, màá fi ìlú ẹ̀ pàdé. Ok. Kọ́sọ́mà ni ó gbó wá o, kó máa lọ àbí. Wọ́n fẹ́ tàwọn lọ́gbó ọkọ̀ owó yẹn máa lọ. Wá, nítorí ó yà wèrè ni. Ṣé mo ní ká máa kówó lọ ni? Ọkọ̀ ni pé kẹ́ ẹ padà wá. Dúró, mò ń bọ̀. Mo ti ṣe tán. Ok, Ṣé wọ́n padà wá lẹ́tà yẹn? Ìrà dúró sẹ́ẹ̀, mo ti ṣe tán. Ok, ọkọ̀ ẹ dúró. lọ náà ó ṣàmọ̀ pé torí owó kan ni mo ṣe fẹ́ torí ọkùnrin tó kọ̀ ọ̀gá tó kọ̀ rẹ́sẹ̀ ó kọ̀ nẹ́jìn ni kò ṣiṣẹ́ rárá. I don't need it, mi ò fowó náà.
kò fún mi jẹ́ kí n sáyé gbà kọ́ jẹ́ ń gbà mọ́ bọ̀ jọ. Ìwọ! Ọ̀gá lóru. Ìwọ lóru. Ìwọ wọlé wá bá ìyàwó mi. Ìwọ wọlé wá bá ìyàwó mi sùn. Kí ni pọ́ńtà méjèèjì yà kí bá yín kọ́ àti ṣé fọ́lù kan wà bí kí bá yín jọ̀ tiẹ̀ sílẹ̀. Wọ́n ní pọ́ńtà ò ṣiṣẹ́. Ọmọ tí máa ń ní fọ́ọ̀tì tí wọ́n fẹ́ bá wọn jọ́ ti àwọn pàtì yẹn lẹ̀. Ọ̀gá ìjọ! Come here. Are you mad? Come here. Come here. Ìwọ pọ́ńtà tẹ òṣìṣẹ́. Àṣìṣe come here. Ṣùgbọ́n ìfà. Tí bá ṣàtúnyẹ ọ̀rọ̀ bá gbẹ́sẹ̀ tó bá gbẹ́sẹ̀ kan náà méjì, ọ̀pá yìí ẹ̀ jẹ́. Let's go. Òótọ́ tiẹ̀ ní ipò wà bíbá yìí. Sunday, o ti fẹ́ ṣe tán o. Yóò fà kíni lọ. Ẹ jẹ́ wọ́n pa. Ẹ sọ̀rọ̀ pa. Ẹ sọ̀rọ̀ pa. Wọ́n dìde. Wo tọ̀ bá farabalẹ̀ tí ń bá ẹ lù ọ́ débi pé oúnjẹ jóná ó dáràn o. Ilé bàbá rẹ̀ lọ́la sí zèrè ìyẹ́ ìwọ àti tani. Ó máa jáde. Kíni o lè rí mú tọ̀ iwájú ọpọ́n gbọ́ olùmúlọ̀tún olùmọ̀ òsì bí n tí mú ní kí sísì ó wá lọ́nà méjì ìpara. Lájà oníkọ̀bọ̀kọ̀bọ̀ Lájà ó ṣe o mo níṣẹ́ owó ìjẹ́ Lájà ṣọmọpọ̀ tí wọ́n kọ́ mi lọ sẹ́wọ̀ àbọ̀ mọ̀ kí ló yẹ lẹ́nu ẹ̀. Ọlọ́run fọ̀rùn kẹ lẹ́wọ̀n tó lọ. Lájà ṣé kò tó ṣe fún mi yìí èmi àti ẹ ìjẹ́ ìṣẹ̀ bẹ̀rẹ̀ ní sórí ibi tí ẹ ti bàjẹ́ ó sọ bí tó pọ̀ sọ lójijì mi ò lọ́kọ mo wá jókòó sí mo ń ta nílé olórí burúkú pẹ̀lú ìyàwó ẹ̀ ṣe pé kọ́mọkọ́mọ àbí kí ló pé tó rojọ́ káàkiri gbogbo tó bá ṣojú ẹ̀ bẹ́ẹ̀ òun ló sọ àsọmọ ẹ ló ti sọ yìí o ìwọ gbọ́ fún ọ ilé ayé ò ní gbé ní ìrọ̀lẹ́ mo sọ bẹ́ẹ̀ fún ẹ ẹ jókòó sí pé kẹ́ bá bá wọn sọ̀rọ̀ ṣé ibi tó kọ mi lòun náà lọ láìpẹ́ o. Ẹ dákun dódódódó. ó ń lọ bẹ̀ láìpẹ́ mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Dódódó tó ń pariwo fo jẹrẹ ẹni tó jẹjẹ ń sọ̀rọ̀ dákun ìyàn àlè mọ́kọ ẹ̀ lára ẹlẹ́ni tó ti lọ́kọ́ lé wáyé àlè mọ́kọ ẹ̀ lára lèmi wá wò pé tí ó bá fi lè ṣe báyìí tó bá gbọ́ ọmọ àlè lọ sọ́dọ̀ ọkọ ẹ̀ ọmọ ogun ọkọ pani n bá sọ fọ́kọ ẹ̀ tí wọ́n lọ́wọ́ mẹ́rin ní bá ní ó da gẹ́gẹ́ ní ọ́fíìsì ìròyìn táwọn ojúbà ń bá mọ́kọ báyìí ní wọ́n bá kára wọn ibi tí wọ́n ti kára wọn báyìí lọ́kọ́ bá bẹ̀rẹ̀ kírakíta ìgbà ọmọ yahoo lálẹ́ bó ti kú sọkọ lọ́rùn nù ó wá lè rọ̀ wọ́n elémi ó lọ bí tọkọ òun lọ ṣé èmi lè lọ bẹ̀ ni ṣé mi ń tún ìṣekúṣe àbí mi ń yá lè ni. ẹja lè tó ṣe yìí Lájà wọn láìwá kú kó jìjì èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ ẹwẹ́wẹ́wẹ́jọ gẹ́gẹ́ gbogbo ẹ̀sẹ̀ ẹ̀ lè mọ́ sọ̀rọ̀ mi Lájà láìpẹ́ ìwọ omi tọkọ mi lòún lọ mi mo sọ bẹ́ẹ̀ fún ẹ òǹkẹ́ wàá rí mo lórí burúkú. ewúrẹ́ bá bẹ ojú ẹ̀yìn yóò bè pè fẹ́lẹ́pẹ́ ni bó o ti ń sọ yẹn báyìí yóò jẹ́ tiẹ̀ ni bẹ́ẹ̀ ni o òun kú láìpẹ́ ìwọ ló sọ bẹ́ẹ̀. ọ̀sẹ̀ tó pẹ́ ló ṣí olóyè máa ń kú. bó ti ń lọ òun àgbákò ló kó ìwọ fúnra rẹ̀ òun lọ kú nù olórí burúkú ẹ̀wọ̀n nídìí tàbí ìdí ló gan bí ìdí ìwèrè olórí burúkú wèdí èsì tí wèrè yìí káàkiri. ṣé n tí mo ṣe ọ̀dà. ṣé o fi ṣépè fún yín ni. lọ́nà wo. ó ti jẹ́ gbogbo nǹkan tójú yín bá rí báyìí lè máa sọ ìyín tójú yín gan orí ẹ̀ ń sọ. ìgbà tẹ́tí pa ọkọ ẹ̀ báyìí tẹ́tí kó sí wàhálà ó ń gbé gbogbo èpè ó ń ṣẹlẹ̀ yín lórí ẹ̀ẹ́dẹ̀ tún sọ kápẹ̀ lálẹ́ kí n ti yín. èpè lè má gbọ̀nrín mo sọ bẹ́ẹ̀ fún èpè rẹ̀ ò lè mú mi. ẹgbẹ́ lórí burúkú
sọ̀hún tó bá délé sí ìṣáwá náà ní foríko adé ń bá yín sọ lójoojúmọ́ ẹlẹ́mìí gbọ́ ẹ̀yin àgbàyà játíjátí ẹ̀ ṣojú dúdú bí ojú olórí burúkú olóṣì ẹ bá ti dáwọ́ lálẹ́ sí ní ayé ara yín ká máa rán. dáadáa pọ̀ o eléyìí bí ìgbà tó ń pọnmi sí láìlọ́n yìí kí ló fi yàtọ̀ síra wọn wèrè onídìí tàbíọ́kà eléyìí bí ìgbà tó ń pọnmi sí láìlọ́n di tiẹ̀ ní ẹwu tí mo gbélé ẹwu lórí burúkú kejì tí mo gbélé ó dà ṣé ọ̀rọ̀ wà nù kéèyàn oró òdòdó ọ̀rọ̀ ńlẹ̀ kó sọ ṣé ó bá dì bíbélì ní pé tá a bá rò òótọ́ ọ̀rọ̀ ká sọ àlùkò náà fìdí ẹ̀ múlẹ̀ kí ló wọ́n dé tẹ̀ ní mi lára ọlọ́run ní ọlá bó ti lọ yẹn wèrè tó wọnú lé náà ọlọ́run á ní ìwọ náà lápá 2 1 and 2 lọ́lọ́run bá ń fi gbà ní lára olórí burúkú tó ń jẹ bá jóná okú o ó ń lọ lé ìyá ẹni o ó lọ sí. ẹ wá ẹ lọ́dún bàbá jáde ẹ̀dọ́ kí ló ṣẹlẹ̀ ẹ̀ ń lé ọmọ wálé ẹ̀dẹ̀ bá mi ń tàbá ẹ̀ tún sa gidi sọ ẹ̀ kẹ́ ẹ fẹ́ nà mọ́ mi lára ni kí ló bá ṣe fún yín. kí n tún ni. èmi ni kí n tún àwọn ilé ọmọ ẹlẹ́kọ̀ọ́ ẹ sì sáré bọ̀ ogun ojú. ẹ gbé bọ́tà tẹ bá fẹ́ wọn kọ́ tó ṣe é pọnmọ yín bọ́tà. kí n pọnmọ bọ́tà ogun ojú kú nílé yín ọ̀dà Sunday wọ́n bọ̀ bọ́bí. ṣé o ti bá ọmọ ẹ bẹ̀rẹ̀. máa bọ̀ bí tani ọ̀nà bọ́tà. ọmọ òṣì ọmọ játijàti. ẹ mọ̀ ìgbà ṣẹ́dún sádùúgbò lẹ́yìn náà sì ń gbé. Sunday bọ́ báyìí mọ nàmọ fún mi o ọ̀fẹ́ mọ nàmọ mọ́ mi láàánú mo ní ọ̀bọ báyìí kí ló ṣe ọ̀yá ẹ̀sùn tó ṣe Sunday kí ló ṣe tí àwọn rọ́bọ̀tì méjì fi ń lé ọbọ̀. ẹ bèrè lọ́wọ́ ẹ gbọ́ kí ló yẹ kí lẹ́yìn lè. kò ní tí wọ́n ṣe fún wọn ni kí ló ṣe fún wọn. bá mi ẹ máa gbọ́ ẹ mọ̀ pé ilé ayé ti le. bẹ́ẹ̀ ni wọ́n ń jíyàn gbé. òótọ́ ni bẹ́ẹ̀ ni. wọ́n lè máa ní wọn tọ́kọ̀ máa ń ṣọ́ọ̀ṣì ń ta gbangba ọmọ àtọ́tẹ̀ ẹjọ́ ẹlẹ́jọ́ lọ́wọ́ máa rù. mo lè gbé ìdánwò ṣọ́ọ̀ṣì yìí o kí wọ́n wọ́n ṣe bodyguard mi n gbé chẹ́ńjì tí n bá ní ẹ bá fún mi wọ́n máa fún ẹwẹ́ lè tí ó dàbí kórópọ̀ máa ń jẹ yìí àti tírélà. ọmọbìnrin tó bá lè máa lé bàtà lẹ́nu o. ẹgbẹ́ tí irú tírélà yìí àti kórópọ̀ máa ń jà sáwọn méjì parapọ̀ tọ́lẹ̀ náà gáàdì ẹgbẹ́ tí mo ní safety. of course mo rí ọmọ ilé fún yín ṣe reject ẹ ọfà ló fún yín àwọn yẹn nǹkan wọn kọ application káàkiri tí wọ́n tún fowó bribe àwọn èèyàn wọn fún wọn ṣẹ́ sẹ́yìn kéré kẹ́sì bodyguard fún ni. káwọn máa ṣe bouncer fóun ọmọ kékeré bá iṣẹ́ tí ríbi tó àgbàlagbà tí tó ti ń ṣerú ọmọdé ló máa ń ṣerú àgbàlagbà bó dẹ̀ ṣe wà yóò máa ṣerú pẹ́. tó ti bá pàdé ẹ̀ títì. ọmọbìnrin wo bí dáadáa mi gbádùn tí n bá gbé gbàrà fún ọwọ́ méjèèjì tí o ọwọ́ àti o kò burú o tó ìwọ dákẹ́ ọdẹ kò burú ní sùúrù tí ìwọ bá ṣe báńsà kí ló fẹ́ mọ̀ sí sọ fẹ́ mọ̀ ta gàrí àbọ̀ fẹ́ mọ̀ ta ráìsì. báńsà lọ. ẹ bèrè nọ́mbà mi títì rí. ẹ bèrè nọ́mbà mi títì rí. èmi kì í ṣe èmi tí mo máa ń ṣàdúrà lójoojúmọ́ pé ẹrù wúwo kọ́lọ́mọ gbẹ̀lẹ́ mi lórí nímọ̀ gba nọ́mbà tiẹ̀ sọ fẹ́ kọ́ ọwọ́ mi ni. ó ti wo oṣù. a ti rí ibi tó ti wá like father like son ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ̀yin lọ́mọ yìí bá ìwà burúkú lọ́wọ́ ẹ̀ adé ń padà bọ̀ ní bá ṣe ń lọ yìí o. ẹ padà bọ̀. à ń bọ̀ à ń padà bọ̀. eléyìí bá kí lè lẹ́yìn gbogbo mo lè dán ọmọ ìwà ẹ gbà mí níbo tí ó yẹ kí ni. eléyìí tún mú ẹ sẹ́ta lẹ́gbẹ́ sẹ́yìn ẹ gbà mí o àwọn pàjáwìrì ló kó wálé yìí. ọmọ ìwà máa gbọ́ ìwọ náà ọ̀dà Sunday ọ̀dà àwọn ilé ìlú ni wọ́n mọ̀ sí bodyguard rẹ èló ló ń tọ́ fẹ́ fún wọn ibo ló ti ní gbogbo àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ tó ọmọ sọ lẹ́nu náà. bá mi ṣe ẹ kì í pọ̀dọ̀ fún mi. pé kí ni. ìfẹ́ ló lọ pé bàbá yín wọ́n tó wúrò dáadáa ló pa wọ́n. yálà yẹ ò ní dáa dáadáa ló pa yàrá ya ìdànù wọ́n máa lè. bá mi. oúnjẹ wà lé. oúnjẹ mẹ́ ń lé. Sunday ti dé o. oúnjẹ wà lé. oúnjẹ mẹ́ lé. Sunday ti dé o. kọ́ lọ jẹ́ ó sọ orí gbàkúgbàkú bí ọ̀nà ọlọ́run dá. ìyá Sunday ìyá Sunday. bàbá Sunday. ẹ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo pè ọ́ wọ́n ọmọ tí bẹ́lẹ́gbẹ́ tó ń pè Sunday ọ̀rọ̀ ẹ ti sún mi pátápátá. èmi ọmọ bí tó ti rí o kọ́ mo jíjìn jẹ́ àrọ̀ kọjá pé wóró tó kàtàkàtà ní ọmọ sọ káàkiri sóò nìkan ọmọ tí ń bẹ ládùúgbò ni èmi ọmọ bí tó ti pọ́ ọmọ ìwà
nídìílé wa àwọn èsì dáadáa báyìí. ẹni wọ́n tún bọ̀bọ̀ èdè. gbẹ́nu tó kọ́kọ́ gbẹ́nu sọ́jà rẹ̀ mo sọ ó fi fíìmù wọn mi sọ́mọ lélẹ́yìí fíìmù mo wáyé wá wò ni inú fámìlì yìí ni wọn dandan báyìí wa kò sọ̀rọ̀ tiwa ibi ọba sì ti rọmọ ìdá padà bẹ́ẹ̀ tó nìkan lọ́mọ ni kí ló dé. ẹjọ ó tó tẹ bá máa bá ọmọ wí òun ni kẹ́ bá wí lọ́tọ̀ èwo ni kẹ́ máa fọ̀rọ̀ ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí mi kí ló dé kí la ṣe ẹjọ torí Ọlọ́run o ibo lèmi ti gbọ́mọ wá mo lọ gbé wá láti inú igi ni ṣé bíbí náà kọ́ mo bí ni ẹjọ kí ni nǹkan tọmọ yín ṣe gan tí gbogbo yín tẹ ìkàn máa ranjú mọ́ tẹ máa fẹ́ júmọ́ ẹjọ kí ló ṣe tẹ́nì kò ṣe rí. yìí sí náà ẹjọ kí ni mo ti sọ sí tó fi sọ̀rọ̀ báyìí sí mi ṣéyàwó ni wọ yìí ọwọ́ alọ́mọ ọjọ́ ìwọ lọ́jọ́. ẹ̀yin ló jọ. tí ọmọ lọ́jọ́ kí wọ́n tó wọ́n tó wọ́n ẹ̀yin ló fi kóbokòbó jọ. ẹ̀yin ló jọ. ẹ̀yin náà ẹ ti láìkì kẹ́ máa ṣẹnu ṣọṣọṣọ káàkiri ẹ máa tẹnu bọlẹ̀ kiri bí àṣà. ẹ̀yin ló jọ jàre ká má ní mi lára jàre. ó ti tó tí ó jẹ́ nǹkan ọ̀rọ̀ alẹ́ máa gbọ́ yín. bá mi ó yẹ jọ ṣé wọ́n tó wúrọ̀ ní ká pé eléyà bí kóbokòbó. nígbà tẹ́ ń pariwo sí ṣé mo ti change bẹ́sọ̀ ó máa bá àwọn àlè bàbá ẹ̀ wà á múnibú ni ọmọ ẹ̀. nǹkan ṣáà máa sọ̀rọ̀ sáwọn ọmọ ẹbí mi. Sunday wọ́n ti bí báyìí. Sunday Jatto. Sunday gbọ̀ngàn ni mo fẹ́ rí. Sunday túlẹ̀ sí ojú. Sunday. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń pọ̀ mọ́ mi láàárọ̀ kùtù? Kí ló ṣe? Ìyá Sunday ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Sunday kí ni nǹkan tó rí kí ni nǹkan tó rí tó ní mo ṣe. kí lẹ fẹ́ gbé mo rí. ọ̀rọ̀ mi tí mo wá lára ẹ̀ tí mo béèrè tí omi tí mo pọn síbí ìgbà tí mo débẹ̀ sí tí mi ò bá òun mo lọ béèrè lọ́wọ́ wọn ọwọ́ sí kò kí ṣàwọn làwọn gbé. mo gbọ́ bó ló ti jẹ́. ẹ má gbọ́ bàá mi bí ìdájí tí mo fẹ́ tọ̀ tí mo yọ kọ́ mi báyìí bí mo rí wọn ni ẹ tó ń gbọ́ mi tí àǹtí gbọ́ mi wọ́n gbọ́ mi tán ọ̀dẹ̀ wọ ẹ̀kúlẹ̀ lọ́ba débẹ̀ ọ̀wọ̀ báyìí ọ̀tí báyìí ọ̀dẹ̀ wọ ẹ̀yìn wọ ọ̀rẹ́ nìkankan ọ̀dẹ̀ mọ́ mi ọ̀gbẹ́ lọ́ba di lé gbàtọ́ bá kásikọ́pù gbé mo ti ká wọn Sunday tó ọkọ mi ìyàwó ni kò sí lọ́wọ́ mi wọ́n ń bí ọba òun. ó ń gbé kí n má sọ lẹ́tà wọ́n ọ̀rọ̀ gẹ̀ẹ́tì pé ọkọ fi wẹ̀ ọmọ náà fi wẹ̀ àwọn ọmọ fi wẹ̀ bóyá àbúrò wọn ni àbábúrò kan. ẹ ti wẹ̀ tipẹ́ lé yín ni. ìyẹn náà tún wẹ̀ ó tún fi sẹ́jọ́ mi. Sunday ò ní kúure pẹ̀lú ọmọ yìí ni. ẹjọ́ ẹ bí ó ṣe pé fọwọ́ mi jàre. èwo ló ṣí ìyá Sunday ọmọ kọ́lẹ́bí yóò mọ̀ lásán ni ẹ ti ẹ̀dùn ọ̀nà tọ̀tọ̀ lọ́rọ́ ọmọ ló ṣe ìyá ló ń da sí kí ni ti ní àdúgbò yìí nínú ilé ìjẹ́jẹ́ mi ni mò ń lọ ẹ kìlọ̀ fún ọmọ yìí. ẹ tó lọ ṣe ẹ fún mi ẹsẹ dùn mí ṣé ẹ fún mi ẹsẹ bá a. ẹ kí wàá láriwo. omi ẹjẹ tó lọ yé wa o omi ẹjẹ tó lọ ẹyin gẹ́lẹ́ ayé wa máa sọ kankan máa wọlé lọ mo ní òṣònúlé ní ìṣònúlé kẹ́nẹ̀ ṣe é gbádùn ó kó yín ti dàrú ṣé kan ṣe gini mo ní ọ̀wọ́lé lọ sọ́dẹ̀. àbúrò yìí dàrú ni ṣé ẹ ṣe pẹ fún yẹn sọrí kí ni ṣe màmá yìí ná màá sáyé fàṣẹ o màá sáyé fàṣẹ o Baba Sunday tẹ bá tó ẹyẹ wọlé wá tẹ bá tó ẹyẹ wọlé wá tẹ bá tó ẹ wọlé ẹ ní gbàdùn tẹ fi ẹyẹ wọlé wá mi sọ pé àṣẹ tèmẹlẹ ẹyẹ wọlé wá tẹ ẹ lẹ ya wèrè tẹ bá fi yín dáa kẹ wọlé wá. Sunday Jatto Sunday Jatto Ekweda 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 Sunday Jatto Ekweda
Sunday Jato Epeda, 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 Jato Epeda, Sunday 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 Jato Epeda. Ọ̀rọ̀ wọn adopt ọmọ kò ṣe nǹkan kan tó ṣàkóso ìgbìrì bàbá yẹn o mi ò lè dédé jáde báyẹn o I will not. Baby, why are you talking like this? Why are you like this? Mo ṣàṣọ pé orí ọmọ ló ń pọ ọmọ wáyé náà. Mo ò dé lè fún bí àtàbádẹ́ ìgbà ọmọ ìwọlé ń sìn. Àgbà ọkọ wọlé ní ìgbà ẹni tí wọlé and that's what I can tell you. Orí ọmọ pọ ọmọ wáyé ọmọ tí mi mọ sọ́ọ̀sì ẹ̀ tí mi mọ mi tó dàgbà sí mi ìmẹ̀yẹ tó ṣú kí ni edé gbé yẹn wà nílé mi. Kọ́ wáyé kọ́ nìkan dàrú fólúwa ẹ̀kọ́ lọ bó ṣe lọ mọ́ bó mo fẹ́ sáré sí. Èmi ò rí sí o I will think about it that's the best I can do. Tó bá yẹ kó conclude now ọkọ is not part of that. I will think about it that's nǹkan tí mo lè ṣe nìyẹn. Dídí gbọmọ kan sọ́dọ̀ kan lọ adopt ọmọ mi mọ̀ kan tó ń kọ́ ẹ lórí bí o ti rọra ẹ pin I don't understand. Sweetheart, ṣùrí ó dé mọ nǹkan tó ń ṣe ọ́ nǹkan tó ń ṣe mọ̀ pé ọkùnrin ni wọ́n obìnrin lèmi èmi ni mò ń fi òpè ní ẹkú dé lè yí ẹ mo sì táwọn fámìlì ẹ bá wá ń sìn ìgbà yẹn ló máa lé mi síta tó máa gbóbìnrin mi wá fún ẹ sí wọ́n gbé wọ́n fún ẹ kí ló fẹ́ ṣe ọdún. mi ò understand emotional blackmail tí wọ́n bá fún mi sí o kì í ṣe pé mi náà feel hit nǹkan tó wà nílẹ̀ yìí o and all I said is màá rò ó òun jẹ́ kó dàbẹ̀ ni pé èmi ò feel it any mi ò understand yẹ o. Wow ó ti wọlé o yes baby mo ti rà láti wọ́n sọ tán ni kí ló ṣe ẹ́ náà. It's okay now. A lot that I expect ló wọlé mo fi yẹn ló sọ kankan sí and I said I will think about it. Come on now darling. It's okay now. Mo máa ro and I will give you a positive answer ṣùgbọ́n yes ma. Ìgbéyàwó ṣe kókó láyé o. Ọmọ bíbí náà ṣe pàtàkì. Ó kù díẹ̀. Ó ríran ni, ojú ẹ̀ fọ́ ni. Má bínú. Ó sì jẹ́ pé gbogbo ìgbà ìwọ nìkan ni wàá máa ṣe rádaràda kiri. Nígbà tó lóde farajà láǹgbà kan, mo lè sọkún mo lè gbà alágbé ìbá tó tóbi sí ní kẹ mo lè wẹ àì ló bá báyìí. Mi ò mọ̀. Ìwọ aláìlẹ̀kùn wo olùdájú bí èkó èṣù. Ẹlẹ́tí ní àná Abigele ọmọ olókùn. Next one! Wàhálà ẹ̀gbọ́. Pẹ̀lẹ́ kúyà ó ṣe tán ó ti kà tán. Ó ní sórí kan tó fẹ́ sọ fún ẹ. Ọmọ mi ò kí sọ̀rọ̀. Ṣòwárí ní ìròyìn. Ó ní course kan tó wà lórí tó kẹ́kẹ́ tí rẹ̀ dànù. The course started from your mother head. Àtòrí ìyá ẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ọjà mọ́mí ẹ̀ bíi super ni. Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Mọ́mí wa fi ṣiṣẹ́. Ọmọ ìṣe kárakára. Sọ pé so ọmọ ẹgbẹ́ mọ́mí ẹ̀ ṣe. Aṣẹ́wó ni. Ọjà Monday lọ́wọ́ fi sinmi. Ọmọ wa fún. Okay. Kádà fún ọmọ yìí. Kò ní dá fún ẹ. Ọjọ́ wo ni mọ́mí ẹ̀ ṣe? Mo kò sọ̀rọ̀ fún ẹ ní. Ọjọ́ wo ló ń ṣe wọlé ọjọ́ wo lọ. Ìwọ náà lè ṣe mọ́mí ẹ̀ wọ́wọ́wọ́. Tó bọ́ délé, kó má bẹ̀rẹ̀ lọ mọ́mí ẹ̀ pé. Wọ́n lọ bẹ̀ fún ẹgbẹ́ bíi ọkùnrin mẹ́wàá ló máa bọ́mọ̀ wá mọ́. Ẹ̀sán kìlẹ̀ tó ní ẹnu wọn. Olórí burúkú. Mo sọ̀tọ̀ fún ẹ̀. Ó ní pé mo kì í gbèjẹ́ kí ni mọ́mí ẹ̀ náà kì í gbèjẹ́ fún èmi àti rotí àjọjọ́ ìṣẹ́ ìwé aṣẹ́wó
ilé ìwò ni mo dáàdi ẹ. Sunday Jato. Tí bá délé Sunday Jato. wọn ẹlẹfẹ máa sọ sí mi. Sunday Jato. Kelemele kelemele hey. Ẹni ẹ máa ní fi ṣe. Bùsáyọ̀ nǹkan tí mo rán ẹ ò tí ì fún ẹ ò gbélé mi lọ́wọ́ ọ̀tọ̀ ní nǹkan tó ń dé tó ń sọ. ṣé nǹkan ìbéèrè tí mo béèrè lọ́wọ́ ẹ ti dá mi lóhùn ẹ ṣáà ti dá mi lóhùn ta ló bí mi. má jẹ́ kẹ́ni kankan pò kọ bànújẹ́ fún ẹ bàbá Bùsáyọ̀ tó mọ̀ náà ló bí ẹ ṣé ó possible kí n bí ẹ fún bàbá méjì ni kò possible now Bùsáyọ̀. mọ́mí. mò ń gbọ́. ṣé mọ̀ kó tó ṣẹlẹ̀ lé. kí ni bá ṣẹlẹ̀. ṣòtọ́ ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. kí ni ṣẹlẹ̀. olórí burúkú Sunday ni. Sunday Jato. kí ló ṣẹlẹ̀ kí ló ṣe. Sunday olórí burúkú ló sọ wípé ẹ mọ bàbá tẹ́ bí mi fún pé torí pé iṣẹ́ aṣẹ́wó. lémi ní Sunday Jato ọmọ burúkú yẹn má má dá Sunday lóhùn ọmọ burúkú ní Sunday ṣé ti Sunday ló gbọ́ tó ń sunkún lé lórí Sunday ò gbádùn Jato ọmọ burúkú yẹn ọ̀rọ̀ ní Sunday ló ń gbọ́ irọ́ ló ń pa bàbá Bùsáyọ̀ ni mo bí ẹ fún ṣó possible kí n bí ẹ fún bàbá méjì ni mo possible Bùsáyọ̀ ṣé torí ẹ̀ ló ṣe wá ń bára jẹ́ òun ló ṣe wá ń kélé lórí fi Sunday sílẹ̀ ọmọ burúkú ni everybody ti mọ̀ pé ọmọ burúkú ni. mọ́mí tẹ́ bá jẹ́wọ́. Bùsáyọ̀ ó fẹ́ gún mi irú pálapàla wo nìyẹn Bùsáyọ̀. èmi ò gún yín. kí ló wá sí. èmi ò gún yín. kí ni dé. àrè àkókò ní rírú ẹ̀ ṣé ọ̀rọ̀ Sunday ló wá gbọ́ ló wá síjọ́ rẹ̀ lẹ́nu tó tó yìí irọ́ ni Sunday ń pa mọ́dà Sunday ló ń Bùsáyọ̀ ọmọ burúkú ni Sunday everybody ti mọ̀ torí tọ́ lọ́n jọ̀jọ̀ mọ́ bọ̀ yẹn wà èṣù oníṣe wà jọ nítorí tọ́ lọ́n jọ ó ṣe ọkọ mi pẹ̀lẹ́ má bínú nítorí tọ́ lọ́n jọ ọlọ́run gbogbo má wọ̀rí pẹ̀lẹ́ má bínú. mo ti sọ fún yín ẹ bá mi kìlọ̀ fún dáadáa ẹ bá mi kìlọ̀ fún torí mi ìmọ̀ bí tó ti rí ìtàn orí burúkú tó ń pa fún ọmọ mi gbẹ̀mí aláṣẹ́wó ẹ tètè kìlọ̀ fún gidigidi o ẹ kìlọ̀ fún mo sọ fún yín o lẹ́sà tó bá ti bá mi dúró rẹ̀ ò mọ̀ nǹkan tí mo lè ṣe o ẹ bá mi kìlọ̀ fún níbi tó ti ń gbọ́ ẹ kìlọ̀ fún o. ọmọ Bùsáyọ̀ má bì ẹjọ́ tó lọ lọ ọmọdé ló ń ṣe é ọmọ ọdún mélòó ni Sunday kí ni nǹkan tó wọ̀n ẹ wò ó ṣẹlẹ̀ máa bá wí tí bàbá ẹ̀ náà bá dẹ̀ ti dé wọn máa bá wí kò ní ṣe é wẹ̀ mọ́ ẹ ṣáà bá mi kìlọ̀ fún torí ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí yìí kò bẹ́ mi lé rárá ẹ bá mi kìlọ̀ fún o ìyá ọ̀ràn tó ń bímọ ọ̀ràn. bẹ́ẹ̀ bá sùn ẹ má ṣe sàsùn para bẹ́ẹ̀ bá dúró ẹ dúró tí ìfúnra ti fúnra. ètò máa ń tí wọ́n ṣáájú ọmọ ẹ̀kọ́ ṣáṣẹ́ wò ẹ máa tẹ́ bí wọ́n lé mi ilé pé mi tó Monday ni o ilé pé ẹni Monday làwọn fi sinmi gbogbo tó yókù ọmọ mi ṣiṣẹ́ ni o ọwọ́ ni pé ilé wọn yìí ilé wọn yìí kò sáájú òmù. Sunday wá kí ni mo ṣe fún nǹkan tó fẹ́ pa mí láì lè kí ló dé tó fún mi kí ló wá sún mi kí ni mo ṣe fún kí ni mo ṣe tó fi fẹ́ pa mí ó fẹ́ pa mí ò fi mí kàn balẹ̀. ẹ pé tí wọ́n dì mí lọ lẹ́lẹ́gbẹ̀rẹ́ gbàdúrà ṣé ìwọ ṣàṣẹ wo ló ṣàṣẹ wo. tó má tiẹ̀ wá ń ṣe é ó yẹ kó jáde lẹ́nu tiẹ̀ àìkí tí ojú oníkà mẹ́sàn-án ká. màá mi ẹ jẹ́ ká kà sódà ẹni tó ní ká máa mọ̀ pé ìka wọn ò pé mẹ́wàá ẹ ká kà ẹ̀kọ́ ti dínú ká ẹ jẹ́ ká kà ṣojú mi. màá mi ẹwẹ́ pé ẹkú lọ́kọ́jọ́ rẹ̀ ní sọ́lá. Sunday Jato sí nǹkan àbàjẹ́ ẹ fúnra ẹ fúnra ẹ fúnra ẹ fúnra ẹ fúnra o. kí ló ṣẹlẹ̀ kí ló dé tẹ pariwo tó tó yẹn tán. ojú ti lálàá orí kò ti máa ń là tọ́tẹ́ tí wàá yà wẹ̀. mo la wípé mo ti rí mọ́tò tí mò ń ṣe àgbáwá ẹ̀ báwọn ọlọ́pàá wọ́n ṣe dá mi dúró ni ọlọ́pàá ṣe dá mi dúró báyìí wọ́n wá béèrè pàtíkúlà mi
pé yọ particular mo kó particular fún wọn ìyẹn bá ní ìwé mọ́tò mi ò pé ìwé mọ́tò pé ọ̀gá bá mi gbé ìwé mọ́tò mi jèrè mo kàn jáwé gbà lọ́wọ́ ẹ̀ tí mo jáwé gbà lọ́wọ́ ẹ̀ báyìí ó pè mí padà bígbà tí actor tó pé commando padà ni. wọ́n bá díẹ̀ gbọ́dọ̀. ṣé wàá kú. àyà mi kú mi ò kú àyà right ló ti bá mi tó bá jẹ́ left ni bàbá yẹn kú nù. ẹ bá ti lọ náà ó tọ́ ni ó kàn máa kàn mí níwọ̀nba díẹ̀ ni nítorí àìlọ́yìn gan ti dá lérò ẹ ti dọ̀nà wò gbogbo ẹjọ́ burúkú wo tó wo lówó jáde ẹjọ́ wórówóró àwọn nǹkan tí ò kàn yín àwọn èyí tí ò ṣojú yín àwọn èyí tó ṣojú yín ẹ mọ gbogbo àwọn ilé tẹ̀sí tú ẹ mọ ẹlòmíì tẹ̀sí pásáyé níbi tẹ̀sí ń rojọ́ kiri ó tọ́ ni ẹ kàn ń ṣe ọ̀rọ̀ àìrọ́mọbí wa kò mú mi láyà yín àfẹjọ́kẹjọ́ burúkú ẹ̀rọ bẹ́ẹ̀ ṣe fẹ́ bímọ láyé ẹ̀ bá máa bí òun lọ náà nìyẹn tẹ́ bá ti rẹ́jọ́ rò ọjọ́ wo lẹ fẹ́ ṣe gbogbo eléyìí dà. mo fẹ́ràn ẹ̀ gan-an mo fẹ́ràn ẹ̀ gan-an ó sọ̀rọ̀ dáadáa ọ̀rọ̀ àìrọ́mọbí tí ò mọ ọmú láyà mi yẹn ọmọ mélòó ló wà láyà mi tọ́rọ̀ àìrọ́mọbí máa máa mú wáyà mi tí o fẹ́ báyà mi wáyà ẹ̀ ni àyà yàtọ̀ sáyà lẹ́ẹ̀lẹ́kejì ni wípé ṣé wò ó mọ̀ pé ẹni tí ò bímọ gangan fúnra lára ẹ̀ òkú ò ní sun títí ẹni bímọ ọmọ ló máa sín àbó gbà bẹ́ẹ̀ ó dà ẹlòmíì ó sáré nǹkan mi títí kò ní mọ̀ pé ohun tí ó pa àwọn nìyẹn o ṣé ìmọ̀ye èèyàn tó yẹ pé yóò máa pariwo báyìí mo fẹ́ rọkọ̀ níjọba rọkọ̀ báyìí yóò lọ wá rẹ̀ padì àmọ́ èèyàn tọ́lọ́run ò kọ́lé mọ́tò sọ pé mo fẹ́ kọ́lé instead kó wà nílé mìrẹ́ǹtì kó lọ́gọ́rùn-ún ọdún láyé ọlọ́run àbá ní ọ̀dà ilé ìwèrè tó ń bèrè ẹ̀jẹ̀ ń kọ́ fún ọ níjọ́ tó bá dárí wọnú ilé báyìí. àfi gbọ́ọ́lá ilé bá wo. ilé abáyẹ ilé abápawòrè ẹni bí ọmọ ló máa sìn ẹni tí ò bí ọmọ ló máa sìn ó ìjẹ ẹ̀kọ́ mọ̀ rẹ ó gbẹ ìgbó gbówà o ntí barista sọ ni ṣé wọ́n rí i pé ó kú barista sun títì ni ó bímọ ẹni tí ò bímọ míì náà ṣé òkú wọn sun títì gbogbo wọn náà lọ́mọ òsìn kí là ń bá káàkiri wo má nìrìn lára lórí ọ̀rẹ́ àìrọ́mọ bí o ọlọ́run kọ́ bẹ́ẹ̀ ni já máa jinra wa kó máa wọlé tí n bá ti ń jìn ọ́ gbàgbàgbà tó bá dọmọ lè dúró tí n bá tún jìn tí mo kó bó gbàgbàgbà tí ò bá dọmọ gbà bẹ́ẹ̀ bọ́lọ̀ ṣe fi àmà fílẹ́ńjọ ayé wa nù ọgbọ́n má nìrìn lára o. tèmi ni pé kẹ́ ṣọ́ gígùn ìjímèrè ẹ ṣọ́ gígùn ẹ ṣọ́ gígùn ẹ̀ṣẹ̀nu yín ní fẹ́ mú ẹ mẹ́nu. màá fi tèmítè tí n bá ti rí ohun tó ẹ pé yóò ṣàkóbá fẹ́ lómi tí n bá rí òun sọ. ẹ tún sọ náà ó yẹ kó ti yìnyín pa lójú àlá. èmi ò lè kú àì wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. ó dàbí pé téèyàn bá ti ń jókòó léjù tó ń sun ọ̀sán sun àárọ̀ mọ́rọ̀ lẹ èèyàn máa lálàkálà jẹ́ ń lọ́dọ̀ kókó. kókó wo. kókó Zaria ó dàbí pé lóun fẹ́ bá mi gba mọ́tò kan tí màmá àṣàgbàwẹ̀ tí n bá ti wá rí tí n bá bá ní múdù tó dáa kó introduce mi sẹ́ǹsì kẹ́ǹtì ó gbé mi kó introduce mi sí Tinubu kí Tinubu wá gbé mi kó introduce mi sí Ọ̀ṣínbàjò kó Ọ̀ṣínbàjò wá ta kan. ó dọ̀dọ̀ bàbá ṣé bàbá. ẹ̀ǹkẹ́ ẹ lọ́dọ̀ kókó ẹ jà lọ fẹjọ́ báyé wọn jẹ́ mo jẹ́rìí àwọn yẹn wọ́n lé yín dàtí gbó ni. ìjọ wúrúwúrú torí Ọlọ́run lójú òun fẹ́ ṣe lè dá. Maria lele ọmọ ìjọ̀gbọ̀n ń dalẹ̀ irú èwo lẹ fẹ́. ọmọ ìjọ̀gbọ̀n ń túlé ká ó kéré bí ata ṣùgbọ́n kò ṣe fi bọ́jú ó kéré bí ọ̀kíní ṣùgbọ́n kò ṣe gbé mi fẹ́ dìyẹ Sunday Jatto Sunday Jatto Sunday Jatto Kilimele cinema Sunday Jatto Sunday Jatto Sunday Jatto Kilimele ẹni ẹ máa ní fi ṣe ẹni ò mọ Sunday Jatto ní fi ṣe ẹni ò mọ Sunday Jatto ní kóyàn rẹ̀ kéré òun lọkọ ìyá dádì mi òun lọkọ ìyá Màbá bó ṣe máa sún mọ́síkítò ní àwọn àjẹmẹ̀ wọ́n á sún rere bíbá yìí. nǹkan tó dé ní mẹ́mí àti dádì mi ni mẹ́mí àti dádì mi ni tó bá ti dòrú tẹ̀ kí n sùn ọ máa ń lura wọn tí bá ti sùn máa ma gbọ́ àárù. ayé yín á bàjẹ́. ẹ ṣe ó lé burúkú lọmọ yẹn sá. mò ń gbọ́ jáde.
wọ́n mẹ́ ń ṣe oṣù láti ẹ̀ ń ṣe oṣù. wọ́n tó ń tẹ́tí sílẹ̀. Orí bẹ́ẹ̀ ni mo sùn. Mo ní kò yé máa sọ. Ayé. Mo ní kò yé máa sọ kó sọ̀rọ̀ tí máa ti ń bẹ̀rù ọjọ́ mọ́. Orí ẹ̀ dàrú ni. Mo ń gbọ́ ẹ. Orí bẹ́ẹ̀ ni ló ń sùn. So wọ́n mi àti dáàdì ẹ̀ ń bára wọn ṣe nǹkan. O wá ń tẹ́tí. Mo tẹ́tí. Bẹ́ẹ̀ni ló fara jí mi o. Súsílẹ̀lẹ̀. Súsílẹ̀lẹ̀. Kọ́kọ́ sábẹ́ mọ́tò yẹn lọ tún nǹkan tó mo ní kó tún bẹ̀ lánàá. Ṣó ti parí ẹ̀? O parí ẹ̀. Ọ̀gá. Kí ló dé? Ọ̀gá, ehun kọ́ta kó sọ. Má bá ṣe ẹ̀fún mi tùs. Ẹ̀fún mi tùs. Ehun kọ́ta kó sọ. Kò ní dá fún yín. Ẹ̀wẹ̀ jọ́ta ìwé ló látàárọ̀. Kí tó gbé mọ́tò ìwá sọ́dọ̀ yín mo sọ fún yín. Àtọ́ many hours kẹ́ tó ṣe tán ẹni kò ní ju 1 hour lọ. Ehun kọ́ta kó sọ. Ẹ̀gbọ́n má bínú. Ẹjọ́ tó dé sẹ́sìn ẹ̀ ń bọ́ ọmọ ìró sí látàárọ̀. Tí mọ́tò yín lọ ṣe lọ́wọ́ ìmí ìṣàfilẹ̀. Sóòlù ẹ̀ kó ṣe. Òun ló máa ṣe mi mo kàn ṣe kò ṣe tí bàbá ṣe máa yàn ẹ̀dẹ̀ kó ló máa ṣe ni. Ehun kọ́ta kó sọ náà. Kò tí jókòó mo ń lọ bí sọ náà. Ẹ jókòó. Ìtújókòó. Ẹ jókòó. Kọ́ta kó sọ sí. Ẹ lágídí o. Kò sí wàhálà. Ẹ tẹ́ra yín lọ́rùn. Ọ̀rẹ́ báwo kò sí problem. Ìgbà tẹ́tí ṣe irun ní kọ́lọ̀ méjì ẹ mọ̀ pé ọ̀rọ̀ yín máa ń sú mi lẹ́kọ̀ọ̀kan. Alpha Sodiq. O ti fẹ́ parí sà. Kò tight on plug in dáadáa. Bẹ́ẹ̀ni sà. Gbogbo ẹ ti wà ókè sà. Ẹ yá lọ sí di kíní ẹ̀kọ́ lọ start ẹ̀. Wà lọ sí mọ́tò ọ̀dọ̀. Àmà àbúrò nǹkan ẹ̀ bá jẹ́ agídí. Yeah. Babe, that reminds me. Lórí ọ̀rọ̀ adoption tó sọ yẹn. Ó ṣàmọ̀ Daddy Sunday. Uncle mi tó wà ní village yẹn. Yes, mo mọ̀ dáadáa. Mo pa ọ̀nà kù fún mi bàbá. For a while now, tí n bá mi sọ̀rọ̀ pé kí wọ́n mú Sunday sọ̀dọ̀. No, family làwọn, but mi dá wọn náà. But on the other hand, mo wá rò wípé instead tí wọ́n fi lọ mú ọmọ lọ́mọ. Ọmọ tí yóò mọ iye tó ṣú tí ó mọ kankan nípa ìsílẹ̀, why not Sunday jẹ́ kí wọ́n mọ sọ̀ọ̀sẹ̀? Àbí kí ni wọ́n rò? Kí ni mo rò báwo? Bíbí Abíkú ló bá mi gbọ́mọ wá sílé. Yeah, actually uncle ti ń bá mi sọ for a while, but mi ni mo ń gbọ́n rí. Why? Dàpọ̀ ní àwọn ọba kan tó máa ń yáwó tí ó dùn mọ́ ọ́nà bí àwọn náà ṣe fẹ́ kó change environment. Babe, irú attitude wo lọmọ yẹn fẹ́ ní? Ṣebí tó bá dé wọnú ilé wa yìí, a máa correct ẹ̀. Kò tí ẹ lè wọ bí kí wọ́n náà gbọ́ correction. Ṣé ọmọ kan bá mi gbé máa wà kú wa? Èmi disciplinarian brother mi. Ó bá wí bàbá ní kójú kan. Mélòó ni Sunday ti mi nílé bá wí? Ó máa gbọ́, I will do something about it. I will. Thank you, darling. I will. Baby, ìgbà wo lè má bá mi lè gbé wá? Ní nǹkan tá a ṣe sọ́ọ̀sì, ní ọmọ àti mi gbọ̀ngàn láti mi gbọ̀ngàn. I will do something about it. I will do something about it. I want you to do it quickly. Okay. Okay, I'm ready. I will. So it's your turn to feed me. Okay. Can you switch now? Yeah. Wàá Sunday ò lè lé tó yẹn. Mélòó rẹ̀? Mi kò tí ì sí nǹkan ìwà tó fẹ́ rí nípa lè tún. Kò lè stubborn tó ń Aziz tó bá mi ṣe lọ́fíìsì. Ọkọ̀ jọra pẹ̀lú àìsí. Ọ̀tọ̀ òun náà stubborn bí. Ọlọ́run tó bá ń dùn yà ń dùn Sunday. Ọlọ́run àti ẹ̀dá wa. Àwọn àyínlá abúlé lọ́ọ́ ti máa ń ṣe é. Tó bá dẹ́kun torí situation of things á change. Of course. Bàbá ìdè mú ọdẹ náà ní gbogbo máa ń lára wọn. Aziz ó fọ́kọ́. Màá bá yín ṣọ́ọ̀bù. Èmi náà ti kúrò ṣọ́ọ̀bù. Màá bá yín ok. Ẹ jẹ́ pé yín padà. Bàbá ní bàbá Sọ̀dẹ̀. Bàbá ní bàbá Jàtó. Ọ̀gá pátápátá. Ẹ rà sà. Chief engineer. Ẹ rà sà. Ẹ bí wọ́n mẹ́ta sà. Àwa adìyẹ. Ẹ sà. Sọ́wọ́ yá. À ń gbìyànjú bàbá mi kò kọjá farada. Ẹ̀yin kọ́ sábà ò ní gbogbo ẹ̀ sà. Olúwa ṣeun. Dádì, mo tẹ̀ sí sọ pé mo fẹ́ rí yín náà tẹ́lẹ̀. Àmọ́ Ọlọ́run kọ́ ni màá ṣe kò ń gẹ́ yín níbí báyìí ni. Ẹ mọ̀ pé ìgbà míì àyà wa kò ní sọ̀rọ̀, ìgbà míì ọ̀rọ̀ wa kò ní sáyè. Àmọ́ nísìnyí ẹ jẹ́ kí n sáyé lò nínú àkókò mi kí n sáyé fi bá yín sọ̀rọ̀ kékeré kan. Àná ní Sunday ló ń sùn ní ṣọ́ọ̀bù nígbà táwọn tó kọ ẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́. Àmọ́ wá jí bá Sunday kí ló ṣe tó ń sùn tán nígbà táwọn tó kọ ẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́. Ó wá ní ọ̀gẹ̀ má bínú dáàdì òun àti mọ́mí òun ni lè lọ jẹ́ kóun sún mọ́jú kí ló dé ẹ̀ ń ṣe náà ìfìjì ńlẹ́ yìí ni. Ó ní rárá
ó ní ariwo mọ́mí òun àti dáàdì òun ni kí ló ṣe kí ló ṣẹlẹ̀ kí ló dé ó ní tí mọ́mí òun àti dáàdì òun bá ti ń ṣe eré kan àbí nǹkan kan mọ́mí òun máa ń dún bá kan dáàdì òun máa ń dún bá kan gbogbo àwọn yẹn kò ń jẹ́ kóun lè sùn òun ló fà tóun fi ní kóun sáré sùn díẹ̀ nǹkan n bá dá mọ́ lẹ́nu pé ó tó àgbọ̀ búburú lẹ́nu abọ́ rẹ̀ ní kí dáàdì rí mi dáàdì àwọn ọmọ yẹn ò ṣiṣẹ́ nǹkan báyìí lójú wọn ọpọlọ ọmọ yẹn ṣe kéré wà bó ṣe kéré tó yẹn nǹkan tó bá ti gbé sórí yẹn kò ń gbàgbé bọ́ọ̀rọ̀ tó bá ṣe mi ló sọ wọn máa sọ káàkiri ni ẹjọ́ ní láti wá nǹkan ṣe sọ́wọ́n nǹkan kan yẹn ẹjọ́. Sunday ló sọ fún yín báyìí. òun ló sọ fún mi kódà kò ṣe mi nìkan ló sọ fún àwọn ọgbẹ́ tó kù wà ń bẹ àwọn ọ̀gá kankan náà wà ní tó sì nígbà tó ń sọ mo ṣàdámọ́ lẹ́nu pé dákẹ́ ní kí dáàdì wá rí mi. so bó ṣe jẹ́ nìyẹn nǹkan ẹ̀ ó in fact kò jẹ́ kó rí bẹ́ẹ̀ sà. Sunday ẹ ṣé mo dúpẹ́ nǹkan tẹ́ sọ kalẹ̀ kàyéfì ìlànà jẹ́ fún mi kódà mi ò tiẹ̀ fọkàn sí pé Sunday lè sọ orúkọ ẹ jáde lẹ́nu ẹ sì máa wo yàrá làwa sùn pálọ̀ lòún sùn torí pé mi kọjá yàrá mi gbogbo yàrá tó kù mo ti fi rẹ́ẹ̀tì fáwọn tẹ́nàtì tó fẹ́ túbọ̀ tó fẹ́ gbé bẹ́ẹ̀ ṣé máa wá fún Sunday yàrá kan nígbà tá a máa gbé London. ẹ sà tó bá ti wà jẹ́ kí pálọ̀ lòún sùn báwo ló ṣe ń ráyè ìdọ́dọ̀ yín ẹ̀yin lẹ kó òkú nìyẹn nígbà tó bá tilẹ̀ bá ti ṣe tó bá ti fẹ́ wọ yàrá lọ ẹ̀yin tilẹ̀kùn lẹ́yìn ẹ mọ kó bó ṣe wọlé sùn sí pààrọ̀ bẹ̀rẹ̀ sọgbọ́n sùn sí pààrọ̀ lòtọ̀nà kó òbó kò òtútù mọ́ òun àbí nǹkan kan ṣe òun fẹ́ wọlé òun fún wa mú nǹkan kan kó gba yín lẹ́nu nǹkan tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí náà kí lẹ fẹ́ kọ́ ọmọ yín kéré máa rò. ẹ mọ Sunday tẹ bá mọ ní ẹni sọ fẹsẹ sọ̀rọ̀ ẹ sàdédé láàdín dàjí tá a bá lẹ́gbẹ̀ẹ́ wa tá a bá nu yàrá tó ti wá sùn lọ́dọ̀ wa ń yàrá lọmọ tó a fi sí pálọ̀ àmọ́ síbẹ̀ náà ọba ní kò bàjẹ́ màá gbé ìgbésẹ̀ lórí ẹ. ó bẹ́ẹ̀ tàkẹ́ gbé ìgbésẹ̀ lórí ẹ ṣé ẹ mọ̀ pé ẹ̀yin ọkùnrin lẹ́yìn mọ́mí ẹ̀ gangan ló ní ṣẹ́ṣe lóòótọ́ yìí méjèèjì ní òbọ̀ yẹn àti wájú jẹ mímu lọ mo máa ti mọ́mí ẹ̀ gangan òun mọ́mí ẹ̀ ní kẹ́ ẹ sọ fún kọ́ máa ń dùn ẹ̀ dáadáa ó lè má jẹ́ ọ̀dọ̀ yín kó jẹ́ pé lè bómi lọ́rùn tó máa lọ máa sọ pé òun gbọ́ kinní kan òun gbọ́ kinní kan irú ọwọ́ wo lè máa sọ pé fi múnú lé á sọ pé ẹ̀kọ́ ọmọ yín ẹ̀ẹ̀tọ́ ọmọ yín ẹ̀jọ̀ sọ̀rọ̀ ẹ̀ má yẹ kó rí bẹ́ẹ̀ mọ̀ sá. ṣẹ gbọ́ ẹ sà. orun mi ìjọba sùn pálọ̀ ní sí yóò sùn rè. ẹ fẹ́ fún lóògùn ọ̀run ni ẹ má fún lóògùn ó máa ń dọ̀ lọ́mọ kékeré o ṣe gbọ́ torí Ọlọ́run alright sir mo ní kí n pè yín ṣàkíyèsí nǹkan ẹni sà kó má bàa ṣẹlẹ̀ mọ́ alright sir ẹ sà ẹ má fi ba wísà o ẹ sà alright sir bá bá ní bàbá jà tó. Follow me. I say follow me. Sọ ọlọ́ọ̀yà wèrè ni. Màá sọ fún ọ lónìí. Come here. Ìwọ ẹnu ẹ bébé òsì. Ọmọ lọ lójọ́ wèrè tí ò yẹ kó ro kiri. Ọ̀rọ̀ afọ́ká ni ọ́. Yé! Ọ̀yà bọ́ sínú pool. Bọ́ sínú pool. Bọ́ sínú pool. Ó ní ẹ bàjẹ́ lọ́wọ́ ẹ̀. Ọmọ lójọ́. Bọ́ sínú pool. Ọmọ lọ sọ̀sọ́ kútọ́ káàkiri. Ṣé pariwo? Shut up! Shut up, man! Mama! Ní pariwo! Ní pariwo! Kíkẹ́lẹ́! Bílẹ̀! Wọ́n ní kò bílẹ̀! Kí ló dé? Kí ló dé bàbá Sunday? Kí ló dé tẹ̀ ṣé ìbọn mi fọmọ fún mi lọ́sàn-án kọ́kọ́? Kí ló dé? Kí ló dé? Sọ́mọ lélẹ̀. Ilé mi wọ́n tàbí ẹ̀rọ máa ń ṣe lórí bẹ́ẹ̀ fún àwọn ọmọdé òye mi ọmọ tẹ̀yẹ ọmọ tẹ̀mí mọ́rùn. Sọ́gbọ́sẹ́, sọ́mọ lélẹ̀. Sọ́mọ lélẹ̀. Sọ yẹ kí irú eléyìí ò ti kékeré kọ́ ọmọ sọ ti sọ. Ọmọ ọ̀fẹ́ máa ti kékeré wo búrú ìwọ máa lè burúkú yìí. Bá ebe bọ́. Ẹ bá la ẹ̀fọ́ mọ́lẹ̀ fún mi jàre. Ẹ̀fọ́ mọ́lẹ̀ fún mi jàre. Àjọlá ta ń lẹ̀ ẹ̀yin náà kọ́ yìí. Ẹ̀yin náà kọ́ yìí. Ṣé mi ò máa kì í lọ? Ìpèkè ẹ̀rọ ọmọ ṣé lórí bí òǹkọ́lẹ̀ ọmọ yóò sọmọdé mọ́. Ẹ mọ̀ ṣe gìrìgìrì ẹ mọ̀ ṣe hàn hàn. Àgbàlagbà ń tara yín. A ní kó sọ́mọ́ olóòlè sọ́lẹ̀ ẹ̀rù ń bọ̀. Ṣé ká fi ilẹ̀ kẹ́rù gbé lọ pálọ̀ mọ́ wa lọ́wọ́ ni? Káwá jí àwọn kàmọ́ ìdìbò kẹ́rù ti gbé lọ. Tí máa fọ kojú rẹ̀ báyìí. Tí máa fọ bàtí máa ní kó ti sùn tí ó ti díjú. Tí wọ́n mú tí ó kó ń pálọ̀ tí ó jọ wá sí yàrá ọmọ eléyìí. Ọmọ burúkú yìí. Tó bá jẹ́ pé ẹ̀rọ ra ṣe ló ní bòńkẹ́lẹ́ ni tí ọdún tóun yóò tún síta ọmọ yóò ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀ kí ló dé ẹ má ṣọmọ ṣe é ṣe fún mi o. Orí ẹ̀ bá o tó fa tọ́ hàn mí. O tó fa tọ́ hàn mí. O tó fa tọ́ hàn mí. Ọmọ àlè burúkú mi má bí dáadáa kiri get out. Ọmọ àlè àfọ kojú ẹ̀ àfọ kẹsẹ̀ rẹ̀ àdìpọ̀ ti sùn yọba yàrá yà ẹ̀ yọba yàrá èmi lọ náwó sí. Bàtọ́ tẹ̀sí omi ni àwọn tí ò tu ọ̀gán wọn wọ swimming pool agbẹ́ sínú inú ayọ́ àsibítí olórí ìyá ẹni ká má fi ọlẹ̀ ọmọ tó jó òpá tó rọ̀ pa kí ìyá kọ́ ní ọ̀pá ni. Sunday Sunday weekend. ọmọ àgùntàn lè bí ewúrẹ́
ẹdìyẹ ò lè bí pẹ́pẹ́yẹ ohun tó jòun la fi ń wò wọ́n Sunday ohun tó jọra wọn la fi ń wéra wọn. Sunday mi ò tọrọ ẹ lọ́wọ́ Ọ̀fà mi ò sì tọrọ ẹ lọ́wọ́ Òòṣà kì í ṣe pé mo tọrọ ọmọ yìí lọ́wọ́ mi kí ló wáá dé tó jẹ́ pé lójoojúmọ́ wàhálà àti dààmú lọ́wọ́ ìwọ̀n fún mi sá kó máa dálérú kó máa sọ ohun tí ó tó lẹ́nu wo tó ọ̀rọ̀ tí wọ́n pèsè tí wọ́n pèsè lọ́jọ́ orí ẹ̀ mo ti ṣàgbákò ọmọ ẹ̀yọ́ Ọlọ́run ọba o. tí kì í ṣe ṣe pé. kí lẹ́yìn nìkan dá ṣe ń lé báyìí. ọ̀rọ̀ bí ọdún tó fẹ́ mú Sunday lọ sékòó ni mò ń rò mo wá wò pé tó bá mú Sunday lọ sékòó àkọ́kọ́ tó máa rí Sunday control ẹ̀kejì ni wípé tí Sunday bá ti kúrò nínú ilé ṣé mi àti ò ní mísì ẹ̀ ṣé mi àti ẹ̀ lókùn tá a máa ṣe lótó tó nínú ilé. ẹ̀yin mísì Sunday nínú ilé ẹ wò ṣe ìlera lákọ̀ọ́kọ́ náà ẹ má jẹ́ nítorí tó bá fi lè bá wa mú Sunday lọ sékòó àlàáfíà táyọ̀ nílé yìí bẹ́ẹ̀ ni mo sọ fún yín àwọn akọ́tì lè nísìnyí fúngbà díẹ̀ gbogbo aláyè pọ̀jù fẹ́ mi lọ́sùn lóru gbogbo pa Sunday àfọjọ́ kan nísìnyí rí ó ṣe nígbà mí gbogbo máa jà lọ fún ọmọ dàbí onílérú ìgbìlẹ̀ kan àgbádùn àgbàláfíà àlàáfíà táyọ̀ mi ṣé wàá rí ẹlẹ́ẹ̀kejì ni pé mo nígbàgbọ́ pé tí bọ̀dà bí ọdún bá bá wa mú lọ wọ́n máa bá wa kọ́ lẹ́kọ̀ọ́ gidi bóyá torí pé ọwọ́ ìbàjẹ́ la fi ń bá lòún bíbà wọ́n ní ìjẹ́ kó gbọ́ àmọ́ tó bá dé wọ́ ọ̀dọ̀ bọ̀dà bí ọdún yẹn tó máa bá wa parí lọ́sùn tó bá wọn lọ́wọ́ sí gbogbo ìwà gidi ìpáǹlẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn àwọn máa lè kàkọ́ mélòó la lè bá wí lára ẹ̀ bọ́lú wọn tó jẹ́ kó ìsúnkù yẹn wọ́n á mọ̀ wọ́n bá wa parí gbogbo ìwà pálapàla yẹn àgbà lọ́wọ́ ẹ̀ àwọn alẹ́ lálàáfíà lè ní fọkànbalẹ̀ lórí ẹ̀ jẹ́ kó máa mú wọn èmi nígbàgbọ́ pé gbogbo kìíní ó máa ṣe sórí ẹ̀. kò sí wàhálà kò sí wàhálà. kò tẹ wá kó sórí ẹ̀mí nìyẹn tẹ́ fi rọrùn sùn. bẹ́ẹ̀ni. ẹ rọra abi pẹ̀lẹ́ sórí ọ̀rọ̀ Sunday yẹ èkó tó ń tẹ̀lé ọ lọ yìí mo fẹ́ kó fi change environment yẹn and I have one belief tí environment yẹn bá fi lè change orí ẹ̀ tíṣẹ̀ náà máa change wá wò ó bọ́dà bó ṣe wòye o èkó ọlọmọdé òye o ọ̀rọ̀ yóò ṣe bójú bọ̀rọ̀ o láti mójú tó dáadáa I think you get me. ẹ má worry ẹ má stress out. No problem. I get you. tóun náà bá dẹ́kun òun náà mọ̀ wípé èkó ìlú ọgbọ́n ni kò sẹ́ni tó máa kọ́ kó tó jáwọ́ pálapàla tó bá ní lọ́wọ́. Of course. èkó máa train ẹ̀ àárọ̀ àfúnra ẹ̀ làárọ̀ ẹ̀ má worry ẹ má stress ara yín. No problem. No problem. bàbá ọkọ mi ẹjọ́ torí Ọlọ́run ẹ ṣàṣàánú mi ojúkọ ẹ̀pọ̀ ojúkọ èrè kò sí iwájú kò sí lẹ́yìn ẹ wò ó ní bó ṣe jẹ́ gan ni mo ṣe ní kó máa tẹ̀lé yín lọ bíbẹ̀ ẹ̀kọ́ èmi ò gbà ó èmi ò ní gbà ó èmi ò ẹjọ́ torí Ọlọ́run ìṣàánú mi ẹ bá mi tọ́jú ẹjọ́ torí Ọlọ́run. ẹ má stress ara yín. mo ṣe jàre. gbogbo ohun tọ́nà bá fún mi ní agbára òun ni màá lò láti fi tọ́jú ẹ. God bless you. àárọ̀ I trust you. màá mójútó ọ̀nà àrùn àlọ́ ọ̀nà ní. tí bá ti lọ ẹ wọlé ilé àwọn Sadiq àti Saheed ẹ bá ń débẹ̀ ká bá ń kí Sadiq àti Saheed kẹlẹ́ fún pé jàǹtó ti lọ sẹ́kọ̀ọ́ ó sì ṣẹ́kù sínú yàrá mo ṣe wá lé o tí bá dé láti kù. kò sí wàhálà mọ́mọ́ pọ́ sẹ́kù máa bọ̀ jíṣẹ́ fún ọ ṣùgbọ́n pẹ̀lẹ́ lọ́wọ́ ní mọ́tò ọ̀dà àbí ọ̀dà ó ti kí ọ. ẹ jẹ́ ká jùmọ̀ ilẹ̀ ẹ̀ṣù o. ọmọ ọmọ ọjà rẹ àdúgbò máa bọ̀. Sàámi mo ti lọ sẹ́kọ̀ọ́. tó gbé báàgì lẹ́yìn ìfẹ́ tó fẹ́ jábọ́ nínú pílẹ́ẹ̀nì pàṣùtì lélẹ̀ ni. ọdún mọ́tò. Yorùbá o Yorùbá o. Jàtó ti lè kọ́ màámi jàtó ti lè kọ́ ẹ bá
dábọ̀ má lọ́bọ̀ lọ. ẹ̀wẹ̀ tó di ẹ̀gbórí wọlé. Kẹ́ni. Yàtọ̀ sílẹ̀ ó ti lè tó. Ọkàn rẹ̀ gbà tó ní kíni. Gbọ́dọ̀ jáde wọn ni mójútó kíni. Ajá ti ń gbé veterinary gan wọn mójútó. Ká tó wá sọ pé èèyàn. Wọ́n mójútó. Gbogbo ohun tójú bá rí ṣóun lẹ́nu rẹ̀ fẹ́ sọ. Sunday Jatto àfọ̀rọ̀ dá lérú. Sunday Jatto àfọ̀rọ̀ túlé. Maria leye ọmọ ìjọ̀gbọ̀n ń dalé. Ọmọ ìjọ̀gbọ̀n ń túlé ká. Ó kéré bí ata ṣùgbọ́n kò ṣeé fi bọ́jú. Ó kéré bí ọ̀kíní ṣùgbọ́n kò ṣeé gbé mi fẹ́ di. Bíbí ṣó mo kú mo ti lọ wá ọmọ yìí lókè ìyá rẹ̀. Tí mo rò pé ó tiẹ̀ lọ tọ̀ ni àṣé ìbá ló wá sùn sí. Ìgbà tó fi rúùmù lẹ́tọ̀ọ́ àtúntò lè ní rúùmù. Inú orun wo nìyẹn? Sunday. Mami, yẹ́yẹ́, bọ́sibí, wọ́n mẹ́rin, bọ́lọ̀ ti rí kú, kí ló jẹ́ ikú? Kí ló ṣe é? Ṣó wà ókè? Ọkùnrin àti mi ò wá ókè o. Láti kó bí oṣù kan tí mo ti wọnú ilé wa lẹ́tẹ̀lẹ́wù, ikú máa lé mi kiri ní o. Wàlẹ́ ikú máa lé ọ̀rọ̀ àgbáyọ̀dà bísíǹsì pọ̀ mọ́ ọmọ ikú máa. Sunday, ọmọ ṣọ́ọ̀ṣì, wàlákàlà, ikú òtẹ́ nílé ẹ̀. Ó sọ ẹni 2 months at this age. Ọmọ alákàlà ìkiri, nínú ọmọ ìwọ dákúmọ̀ ni. Àwọn ọkùnrin lábúlé wa wọ́n máa ń kì í. Ṣé èyí ṣe mi pé ọkùnrin ọmọ mẹ́gbẹ̀dá ni ẹni tó bá ti lọ bá iye ti kú ní ọ̀pọ̀ jẹ́ máa lọ sábúlé o. Ilé tó wà yìí kò sí wọn tó jẹ ikú bí. Àwọn ò kì í kú bí àyùbá. Ó tún lọ, máa sì wà wò lórí ọ̀rọ̀ ẹ̀ wò. Mo ní kò sí kú bí báyìí. Ó tún náwó ni àyùbá. Baby, calm down, he's a child. Ló náwó ló pẹ̀kú mẹ́fẹ́ ní. Listen, kò sí ikú bí ṣùgbọ́n tó wọ́n máa jẹun wọ́n ti dáná kó lọ fún jẹ kó jẹ ebi ló pa ẹ́. Ó jẹun ní ebi ní. Kí wá ló fa kú? Mo tún lọ sókè, máa fọ́kàn mẹ́ lórí. Jẹ́ lọ jẹun. Let's go, Daddy. Wait, baby, please, we have to pray first. Check out Badura. Come. Mo tó tẹ̀lé fi kún lérò ẹ̀ àbọ̀ kí ló ti fà yíyẹ̀ ṣe dé kún lé ẹ̀. Ikú máa lé ọ̀gẹ̀dẹ̀ yàn lè wọlé wá ń lé. It's okay. Nikun lé, a ní kó má sọ nikun lé o. Pray jáde ní tiẹ̀ jáde. In Jesus' name. Amen. Ṣàmì. In the mighty name of Jesus. Amen. Ó kéré bí ata ṣùgbọ́n kò ṣeé fi bọ́jú. Sunday especially ọ̀nà òní yókù. Bí ọ̀kíní ṣùgbọ́n kò ṣeé gbé mi fẹ́ di yẹ. Sunday Jatto. Kìlìmẹ́lì sinimá. Sunday Jatto. Nǹkan tó fẹ́ sọ fún mi rèé. Ló wá fi mi sí suspense. Ló lè sọ fún mi lórí fóònù. Tí yẹ kí n ti prepare fún ẹ. Finally. Jókòó. Wow. So I'm gonna be a dad. Yes. Ṣé àjọ nítorí ọlọ́run máa stress ara ẹ̀? Mo ti gbọ́. Whatever it is tó bá ní láti ṣe jẹ́ kí n mọ̀. Ṣùgbọ́n. Mo fẹ́ ju ìpín lọ. Olórí wa ní Sunday o. Ṣé lóòótọ́ ló wí àwọn Yorùbá tó sọ wípé orí ọmọ ló ń pọ̀ ọmọ wáyé? That's true. I need to take care Sunday. Seriously, yeah. Yeah, I need to take care. So I should condition anybody. Don't worry, don't stress yourself. Whatever it is, I will do it myself. All right. If I forget, níbo wa mú IV wa. Rántí náà tó ń gbé ní back flat. Rántí fẹ́ ṣe wedding? Yeah. Oh wow. Next month, money. Ó mà ti dé tán. So what do you do? Ọlọ́run á mọ́jú. Àmín. Babe, mo ní láti tẹ̀lé mi lọ sókè kó bá mi lọ ṣe nǹkan kan. Mo máa ń ṣe condition tó báyìí ló máa ń bẹ̀ ṣe nǹkan. Please now. Like for real? Yes. Hi. Okay. Gbé báàgì ọ̀rọ̀ báàgì. Mo yàn fi báàgì. Tẹ́ jẹ́ o, àbí kí n bí ẹ? Jẹ́ kí n bí ẹ náà. No.
tí wọ́n ti fẹ́ ṣe wẹ́dì. Ọ̀pọ̀ àrẹ nìkan ti sí lọ́wọ́. Wẹ́ ọlọ́run ti gbàdúrà tí wọ́n yẹ ọ̀rẹ́ ti ní pé olóṣù tó bá ṣe wẹ́dì ó gbẹ̀rù dẹ̀nà. Wàhálà wẹ́dì ò ní ìtumọ̀ olóṣù ẹ̀yọ́ tí òun yẹn bá tẹ̀ bí mo tẹ́lifẹ́ náà gbọ́ lọ́mọ náà. Bẹ́ẹ̀ bá sùn ẹ má ṣe para. Bẹ́ẹ̀ bá dúró ẹ dúró tí ìfúnra ti fúnra. Àní bẹ́ẹ̀ bá sùn ẹ má ṣe sàsùn para. Bẹ́ẹ̀ bá dúró Sunday bóò ni ẹwà Sunday ẹ̀kọ́ àtijọ́ ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta ọlọ́run amọ́jọ́ náà. Ìwọ náà ti gbọ́. Àwọn ojú invitation. So torí ẹ̀ ló ṣe ní kí n wá àbí. Bọ̀rọ̀ kú tẹ bá ti ń pe Sunday kò yín tẹ wá fún inspiration ẹ máa fi jàtọ̀ sí Sunday jàtọ̀. Sunday jàtọ̀. Bẹ́ẹ̀ni. Sunday jàtọ̀. Bẹ́ẹ̀ni. Ó wà òkè mi ní problem pẹ̀lú yín ṣé mo dẹ̀ lè máa lọ báyìí. Torí ìwọ ọmọ yìí ó ṣèyàn jẹ́ kí n wá nǹkan fún ẹ kó má lọ dàbẹ́ ni pé èèyàn tiẹ̀ náìsì rárá. Ọkú ẹ wá. Kí n tún wá. Kí ló dé ọmọ yìí mo ní nǹkan ṣe inú ilé ó ṣáà pé mo ṣe ń wọlé ni. Oh biscuit ẹ wo ọkú ìmọ̀ lẹ máa ń rí gbàrọ̀ tó jẹ́ pé weekend nìkan lẹ máa ń wọlé. Ok sórí bẹ́ẹ̀ mi ṣe wà yìí Àbújá ni mo ti ń ṣiṣẹ́ so kò rọrùn fún mi láti máa wá láti Àbújá sí Èkó lójoojúmọ́ so weekend nìkan ni màá ráyè láti máa wo ìyàwó mi bí ṣé ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn. Àwọn ọkọ̀ ẹ̀jẹ̀ ń bẹ́ speaker kan fún yín weekend nìkan tẹ́ ẹ máa fi ń wálé yẹn òun ló mi fi ń tẹ̀ ìwọ̀n gbé lẹ́nu. Èmi ń tẹ̀ ìwọ̀n gbé mi lẹ́nu kò yé mi. Ọkú ọ lù yín o. Ọ lù mí kẹ ta ni. Ẹ̀rọ apá lára yín. Apá. Ọ lù yín gan. Àwọn wo. Ìkan tó mú pa kẹ́lẹ́ ń dá nínú wọn. Kí ló ń ṣọmọ ẹ̀ tó ń sọ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu. Ọkú ẹ̀tọ́ ẹ̀kọ́ wáyé láàrin ọ̀sẹ̀ bíi Tuesday Wednesday. So kí n fi iṣẹ́ tí mò ń ṣe l'Àbújá kí n fi yẹn lẹ̀ lọ́hùn. Èmi ò wá sọ jókòó bẹ́ẹ̀ síbi o. láàrin ọ̀sẹ̀. Kẹ́ wá wo fíìmù ni fíìmù jàkíṣà. Ṣé bí jẹ́ cinema house ni àbó jẹ́ ibi táwọn kéèké ti máa ń wo fíìmù. Ẹ ṣáà wá wo fíìmù èmi kan máa yẹ́yàwó yín kí sẹ́ẹ̀tì ẹ wá wò. Ẹ má sọ fún ìyàwó yín o. Kì má sọ fún ìyàwó mi. Ọkú. Kí wá wo fíìmù. Yéè ọkú tó ń ná lọ́wọ́. Yéè ọkú ẹ̀jẹ̀ má kó bá mi ẹ̀ má kó bá mi o. Ó lè mú ṣe o. Ó lè mú ṣe o. Ó lè mú ṣe. Ó lè ló pè kà pé. Sunday Jato, Sunday Jato, kelemele, kelemele, hey. Sunday Jato, Sunday Jato, Sunday Jato, asọ̀rọ̀ sọ bótò, asọ̀rọ̀ sọ bótò. I'm coming. Àbúrò orí burúkú ní níta. Èmi ni who is that nínú ilé mi? Rántí ọlá. Ní mo ti ẹ̀fọ́ lásìkò, rántí ikú lélẹ́yìn, rántí ikú ni wọ̀n yìí. Rántí 2 weeks to our wedding. Àti Sunday ò ti ẹ̀ parọ́. So Sunday ò parọ́ mọ́ ẹ. Sunday ò parọ́ mọ́ ẹ. Ní 2 weeks to our wedding. Òní guts àti ní ọkùnrin wá sí ilé tí wọ́n sanwó ẹ̀ lọ́dọọdún. Rántí kí ló fẹ́ explain sọ fún mi kí ló fẹ́ explain kí ṣe ok torí pé mo ti ṣe gentle boy fún ẹ àbí ẹgbẹ́ mi o rántí o mà níbẹ̀rù Ọlọ́run o mà níbẹ̀rù Ọlọ́run o láti gbogbo wàhálà mi lórí ẹ Lagos Abuja every weekend mo tún make sure pé mo tún attend sí ẹ kó má lọ sọ pé mo kàn fi ṣe decoration síbẹ̀ ni torí kó ba lè dá fáwọn méjèèjì
ìwọ wá ń gbé ọkùnrin wá síbí nínú ilé tẹ̀mí sanwó ẹ̀ lọ́dọọdún nice one bọ̀dà ẹgbójú àṣírí ti tú ẹgbójú sókè now ìwọ àti service mate ẹ oya straight into action now kẹ máa service ara yín lọ for your information owó ilé yìí ò ní pẹ́ dì í so kẹ kò náà kẹ mọ bẹ ṣe máa fọ́nà ara yín ó ti yẹ bẹ́yẹn lẹ́lẹ́kejì for your information the wedding is hereby cancelled no more wedding Sunday ó máa ṣe o so tí Sunday ò bá sí mi ní bẹ́rẹ̀ papọ̀ àpèrè àjàṣẹ́ ní ìbáfẹ́ sílẹ̀ rántí. tèmi ti bá mi sórí nǹkan tó fà tèmi ti bá mi àfìgbà tó padà kó bá mi mo rọ́gọ̀ àfìgbà tó padà kó bá mi. ó ti báyé mi jẹ́ ó ti báyé mi jẹ́ tèmi ti bá mi tèmi ti bá mi morogo ìgbà tí Sunday jà tó báyé mi jẹ́ morogo wedding ti cancel morogo bá mo ṣe fẹ́ ṣe ní láyé mi mo ṣe kí ni mo fẹ́ sọ fún wọn ní morogo. ẹ wo bàbá mo ti wá mi ò rí ibi tó ti ń ṣiṣẹ́ náà mo wà débẹ̀ mi ò rí mo dẹ̀ tún béèrè lọ́wọ́ àwọn tó ń gbé ládùúgbò wọn náà wọn ò rí ẹ wo bàbá ṣé kò sí nǹkan mi tẹ́lẹ̀ bá mi ṣe ni. fara rẹ balẹ̀ arábìnrin oògùn tí ò jẹ́ ewé rẹ̀ ló kù kan. bó bàbá yín ní pé kí n wá mi ò dẹ̀ rí ṣé lè bá mi rán bí afẹ́fẹ́ àbí ọfà kó pàdánù. má làágùn jìnnà kí ló kọ rẹ ti jẹ́. Sunday lorúkọ ẹ̀ sà. ǹjẹ́ o mọ orúkọ ìyá rẹ̀. rárá o bọ̀ wọ́n máa ń pa àwọn òbí ẹni màmá Sunday àti bàbá Sunday. màmá Sunday bàbá o mọ ọkọ kan tí tún jẹ́ yàtọ̀ sí màmá Sunday ìyá Sunday. Sunday Jàtó ló máa ń pè everybody Sunday Jàtó. èyí ń da Sunday Jàtó ni wọ́n ń tẹ̀ mọ́ la. bẹ́ẹ̀ni bàbá. pátápátá ńlá afọ́jú kò mọ̀kún mọ́ làádẹ́tẹ̀ ojú àfọwọ́fọ́ tán ìjà ní ìdálẹ̀ èní ìlọ́ọ̀rá yé. rọ́bà Sunday Jàtó. bẹ́ẹ̀ni bàbá. ń lo orúkọ rẹ̀. bẹ́ẹ̀ni. Sunday Jàtó fàdúró gbàdúà ńlọ́jà adùn kéke àdíyà fún mímì rere ẹyẹ mi bàgẹ́ wọn olójú àrán ọ̀sẹ̀ ìmọ̀ni fi àtọ́kọ̀bọ̀ òun láwọ èèyàn mẹ́fà lọ́jà lọ́fà èèyàn mẹ́fà lẹ́sẹ̀ ògbèjì ojú ọ̀nà mẹ́fà ayímọ́kítí ń lórúkọ apẹ́kù agbó wọn jìgìjìgì ń lórúkọ apáhùn òfò fẹ̀rẹ̀ mọ́mọ́ láyà lọ́gànjọ́ òru làpá àwọn ìyá mi ẹlẹ́yẹ Sunday Jàtó bí n bá pè é lé níbo bá dáhùn ó di wúrẹ́ jẹlẹ́jẹlẹ́ ó dàgùntàn jẹ́mọ̀jẹ́mọ̀ àfi kó jẹ́ mi torí àwọn ò ní pàwọ́ ìmá jẹ́ gbogbo ibikíbi tó bá wà ó yá mo ní òyọjú sí mi torí ta tí wẹrẹ ló bóyìn làkọ̀tìmọ̀gbà ló bílẹ̀ Sunday Jàtó. arábì kí ni burúkú ọ̀hún rèé àrà tó bá wù ọ́ ni o fi dá torí ibi tó bá wẹ̀ fúfú lẹ̀lẹ̀ ní darí ìgbẹ́sí ṣé bọ́sẹ̀ tí ń ṣojú. ẹ wo bàbá ẹ̀yin lẹni business pẹ̀lú ẹ̀ kí bá mi pàdánù bí kò ṣe jẹ́ kí n gbádùn lé ọkọ mi kóun náà káwọn òbí ẹ̀ náà kó má jèrè ẹ̀ ẹ wo ẹ pàdánù dànù ẹ mú fẹ́ rí ẹ pa. bọ́ọ̀ ti wíwùn ó ti rí bẹ́ẹ̀ o tàìrí bẹ́ẹ̀ ti jẹ́ torí má ṣàkèwọ̀ àwọ̀ ọlọ́fin má ṣàkèwọ̀ Sunday Jàtó àwọ̀ Oòduà àkèrè tó ṣàkèwọ̀ ó dàfò dámì Sunday Jàtó ogun tárábì sọ ó ṣe mọ́ ọ́lá torí kó ṣe kó ṣe tì lákọ̀ṣẹ́ ó rí bẹ́ẹ̀. bàbá ẹ ṣe mímọ kí magician ni ẹ ṣe gan ṣé bó ṣe lọ yẹn sí ayé ti bàjẹ́ ó máa kú. àlọ́ lámilámi lárí ẹnìkan ìyàwó rẹ̀ báláwo pọ́ pé ọba náà wọ́n tù ọmọ tí mo ti rìn kìí èmi gángan nìkà oògùn tí ò tó ewé rẹ̀ ni ò pé bẹ́ẹ̀ ni. àní bẹ́ẹ̀ bá sùn ẹ má ṣe sàsùn para. Sunday Jàtó kí lè mẹ́rin ṣe ní Sunday Jàtó Sunday Jàtó
Sunday jàtó kẹlẹbẹlẹ ẹni ẹ máa ní fi ṣe. Mo ti kú mi jáde. Ẹni ò mọ Sunday jàtó ní fi ṣe. Ẹni ò mọ Sunday jàtó ní kóyàn rẹ̀ kéré. Òun lọkọ ìyá yín. Òun lọkọ ìyá yín. Gbogbo ohun tó pamọ́ ojú yín kedere ní lójú Sunday jàtó. Ta ni ta tún ni ẹ ló bí ọdún. Yeah, sir. Sir, ó ti kúrò lọ́rọ̀ hospital. As a matter of fact, doctor ọ̀gọ̀ ló advice ká lọ tẹ̀sẹ̀ lébo. Ọ̀rọ̀ Sunday ti kúrò lọ́rọ̀ hospital. Kì í ṣe ọ̀rọ̀ medical attention rárá. Ní Sunday náà. Wọ́n ẹ máa gbé bọ̀. Bí mo ṣe sọ̀rọ̀ ẹ máa gbé bọ̀ lù báyìí ẹ wá gbé bá mi. Ẹ má yàbí kankan o. Má gbé yàbí kankan o kẹ́ẹ̀dì má yàbí kankan kọ́ sílífà ni o kọ́ lọ́wọ́ orí ìjòkó ọ̀run. Ẹ máa gbé bọ̀. All right, sir. All right, sir. Ẹni ò mọ Sunday jàtó fi ṣe. Sunday. Ìyá Sunday. Ìyá Sunday. Òun lọkọ ìyá yín. Òun lọkọ ìyá yín. Bàbá, ẹ dákun níbo ni ká wá obìnrin náà sí? A sì fẹ́ mẹ́ntọ́ sẹ̀. Ṣé lẹ́kọ̀ọ́ ni àbí lẹ́yìn? Níbo ni ká wá sí? Ẹ dákun torí Ọlọ́run fún náà bá bẹ̀ yín mo fi fá bẹ̀ yín gbogbo tẹ́ ẹ bá lè bá wa ṣe lórí ẹ̀ tọ́mọ yóò fi ní kú ni kẹ́ ẹ ṣàánú wa ẹ jọ bàbá ẹ dákun mo bẹ̀ yín ni. kí máa ń sọ̀rọ̀ tíṣe mọ̀ ní nǹkan tó wà nílẹ̀ yìí mẹ́mọ̀ yín bá lé 2 hours òkú nínú ìjà máa ń ta ọ́. ayé mi o 6 hours kẹ bàbá láì lọ London ọjọ́ ti lọ ìṣẹ́jú gbẹ́lú wákàtí mẹ́fà ó fi pé ẹ dákun gbogbo tẹ́ ẹ bá lè bá wa ṣe ni kẹ́ ẹ ṣe lórí ẹ̀ 6 hours tó tán ẹ jẹ́ pẹ̀lú. ẹ̀yin méjèèjì ni ó kù sí lọ́wọ́. ìjọ ẹ ṣàánú mi bàbá ẹjọ ẹ má jẹ́ sunkún ọmọ ẹ ṣàánú mi gbogbo tó wọn máa dán mi ẹ wò kó bá jọ̀wọ́ ní gbogbo nǹkan tó wọn máa ná mi mo ṣe tán láti ṣe ẹjọ́ ẹ ṣàánú mi ojúkọ ẹ̀fọ́ ojúkọ èrèdè ẹ má jẹ́ fojú sunkún ọmọ yìí ẹ ṣàánú mi. ẹbọ kàǹkà tí kọgún lẹ́yà ni ẹ máa gbé yà yìí ẹbọ kàǹkà. ṣe èmi ní gbé ní àbẹ́yìn àbíyá rẹ̀ àbí Sunday tó Sunday gan lórí ẹnu o. ṣé mi mọ bí ọmọ ni. ẹ filẹ̀ mo ti fàdóso kó ẹ̀rọ kò lè kú mọ́. ẹ̀yin lè máa gbẹ́bọ kàǹkà tí kọgún láyà. mo ṣe tán tẹ bá ní wá gbé sí ó ti yá ó lóun ṣetán yòówó mo ṣe tán yóò gbé. bí wọ́n bá ti gbẹ́bọ náà tán ọmọ náà máa ń jàse jẹ. yóò jàse jẹ. ń tẹ́ máa fi jàse jẹ náà pọ̀. oṣù wàrà yóò jẹ Sunday yóò jẹ sá. ìmì ìdájí ni bá jí mẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ sí ènìyàn ìtọ̀ tí bá jí náà rọ̀ òun ni a máa fi jàse jẹ òun bó bá ti jẹ́ kò sí nǹkan kan mọ́. ìtọ̀ ìdájí àti ìgbọ̀nsẹ̀ ìdájí ṣé tọ̀dọ̀ yín sá. ṣé mo mọ̀ gbà tẹ́ ń bára ń ṣe nǹkan pọ̀ máa tọ́ pé ẹ máa gbé yẹn wá sọ́dọ̀ mi o. ẹ sà nígbà tí a wá ní kí ọmọ mú ìtọ̀ ìdájí wá àti ìgbọ̀nsẹ̀ ìdájí nígbà tí yẹn ti rí pé mo fẹ́ ṣe yahoo ẹ jẹ́ káwọn kìíní dáadáa kí ni yéèjì sẹ́yìn tí ọmọ jẹ́ ìgbọ̀nsẹ̀ àti tọ̀. àtẹ̀jẹ́ náà pín sọ́nà mẹ́jọ. bí bó sà. lẹ́yìn tí ẹ bá ti mú imí náà wá pẹ̀lú ìtọ̀ náà wá ìtọ̀ tí ẹ máa mú wáyé ẹ tọ̀ á tó 5 litres o. bàbá. bí ẹ bá ti fi kan ṣàtẹ̀jẹ́ tán a máa mú ìtọ̀ kùnè lọ́rí ni. ìtọ̀ 5 litres níbo la ti fẹ́ rí ta ló fẹ́ tọ̀ ẹ wò bí mo bá ń tọ̀ ládùn ní díẹ̀ díẹ̀ ọjímọ̀ kò lè kún 5 litres omi mélòó lára mi èmi láì sẹ́ra kún mi ìmọ̀ mo ti fẹ́ rí tọ̀ 5 litres bẹ́ẹ̀ bá pàṣẹ rọ́bà sí mi lánàá kú o. ìmọ̀ bá ti rí gbẹ̀ngbà ẹ̀ má ṣe ṣọ́ọ̀rù fún. ẹjọ tọrọ bàbá Sunday ẹ ṣàánú mi o ẹ ṣàánú mi ẹjọ kí ni nǹkan tó ní ká ẹbú ọkọ ní tó ní lára báyìí kẹ́kọ̀ọ́ tó lásán káwọn ọmọ lè gbádùn ẹjọ ṣé gbogbo ìtọ̀ àti mítọ ní kẹbú ẹ ṣé gbogbo nǹkan tẹ ìwé sí dànù sórí àkìtàn kan ni ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ tó bá dẹ bẹ̀rẹ̀ sí tọ̀ láti sìn o ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ láti sìn jàre. bí yẹn gbé 5 litres di màálù gan nígbà tí ó tọ̀
ìwọ ọmọ tá a fẹ́ ṣe o. ẹ wo bàbá èmi máa tọ́ bẹ́ẹ̀ ni kémi tọ́ 50 litres mo rẹ́dí àti tọ́ ẹ ṣàánú mi ṣé kémi bẹ̀rẹ̀ sí tọ́. ṣé tọ̀ rẹ mú tó tọ̀ mi ni. ọjà bàbá kò sí wàhálà ọlọ́run fún àtọ̀. ìfọ̀rọ̀ wá ẹ làrọ̀ wá ọmọ àwọn kì í kú sí gbọ́dù kò lè kú kó rẹ̀ pẹ̀sẹ̀. ẹ̀gbọ́n mi báwo lára yín ìyàwó yín wá ń kọ́ báyìí. bó ló ń wà ó tẹ̀ sí dájẹ́ ti dé ẹ̀wọ̀n ó kú dájẹ́ dé ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi wọ́n ń gbé àgbè yìí fún wọn ní pé kẹ́sẹ̀ fún wọn kórùn tó ràn ṣe ti gbọ́ kọ́ mu kọ́ dẹ̀ fi wẹ̀ ìyẹn ló ṣe kókó nù rẹ̀. ok kágo kan tó lú àbí kan mú kan fi wẹ̀ ìyẹn ti dà. ṣé bí mo ṣe ń bọ̀ ẹ ní bílíìfẹ̀ ní tí mo pàdé lọ́wọ́. ta lè pàdé. pásítọ̀ ni ó gbé ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi sọ́wọ́ mi báyìí ẹ máa rò pé bóyá ó ti rí fíṣọ̀ wọn bí ẹni pé mọ̀ wọ́n rí láti ibì kan ni ẹ bílíìfẹ̀. kí ló ṣẹlẹ̀. ẹ̀gbọ́n mi yìí ó lọ́rọ̀ ayé lọ́rọ̀ wọn ayé ti wà ń di ọ̀rọ̀ wọn. ẹ wo bí ìṣọ́ọ̀kì kò ṣọ́ọ̀kì èmi ọ̀rọ̀ ẹ̀gbọ́n yín ayé èmi mọ̀ pàyé ló ń ṣe ẹ̀gbọ́n yín because ẹ̀gbọ́n yín ti tẹ ojú ayé mọ́lẹ̀ ẹ̀gbọ́n yín ti rojọ́ báyé jẹ́ ẹ wá láyé iṣẹ́ ẹ̀gbọ́n yín báyé ò ṣẹ̀gbọ́n yín gbèmí gan máa wò pé kí ló wá lè máa ṣẹ̀gbọ́n yín ayé ló ń ṣe èmi mọ̀. àgbàfin bẹ̀tẹ̀ ṣe mọ̀ ṣé wàá rí yẹn a máa sọ létà bọ́ ilé ẹ̀rọ kò sí fún un. mo ti gbọ́ ìtẹ̀sọ̀ ṣé ẹ̀yin ṣáà ní nọ́mbà wòlíì. mo gbà tàbá ti ṣe léètọ́. àwa lọ síbẹ̀ ṣe rọ́rọ̀ ayé yẹn gangan la máa kọ́kọ́ gbá mú a kàn ń tíráyè lé mi ó yé mi pé ayé ló dibẹ̀ mú ẹ ṣé ẹ máa lọ ẹ ṣé gan o. mo jẹ́ ń gbọ́ràn òun ló dá gbogbo olúwẹ̀ sí ìyọnu yìí. Sunday Jato, Sunday Jato, Kalemele, Kalemele, Sunday Jato, Sunday Jato, Sunday Jato, Asọ̀rọ̀ Sọ́bótò, Asọ̀rọ̀ Sọ́bótò. Bàbá ìrora. Bàbá ṣẹ́ni. Ẹ̀wẹ̀ mi ò rí wẹ́lẹ̀ yìí rí ọ. Mi rí lára àti rárá ni ọ. Ṣé kò sí? Eléyìí àwọn olóyìnbó ń pè ní hilarious. Bẹ́ẹ̀ ni bí fáwọn bá ní ọba àgbàgbò yé láǹfà fún. Ìpèsè tí ẹ̀yin gbé àwọn tó láyé á máa gbà á. Tọ̀dọ̀ yín wọ́n fúláàgì ẹ̀ ni. Yé ti jẹ́. Wọ́n ti fúláàgì tọ̀dọ̀ mi sí láì ṣe Facebook. Àyírọ́ o, wọ́n gbà tiẹ̀ wọ́n fúláàgì tèmi. Kí ló dé kí n bó ṣe? Ẹ méjì orí bẹ́ẹ̀ bàbá. Kò sí wàhálà. Ẹ̀yin má bí mí nìyẹn ṣe é. Bó bá pẹ́ díẹ̀ sìn bí Sunday bá dẹni àkọlọ̀bù ká pa mí. Bàbá ẹ jọ̀ọ́ ẹ ṣàánú kúlẹ̀ abiyamọ ètò torí Ọlọ́run ètò èrò mi lọ́wọ́ ẹ ṣàánú mi ẹ bá jẹ́ fojú sunkún Sunday ẹ ṣàánú mi torí Ọlọ́run kí ni nǹkan tó kù ta lè ṣe báyìí ẹ jọ̀ọ́. gbé òpèrè tí èmi ṣe fún tó jẹ́ pé ó yẹ kó gbéra kérùgà lè kó dìde kódà kó gbé bọ́ọ̀dì rárá. Gbéra bàbá nígbà tí ẹ ti ní ká ṣe gbogbo nǹkan tá a ṣe ó yẹ kí Sunday ò gbéra rẹ̀ bàbá ẹ tá a bá fẹ́ ṣe ní ká ẹ mọ̀ tó sọ ẹ mọ̀ sọ ọ̀nà mẹ́ta máa náà tá a máa lè gbé gbàmọ́ ni. Èmi náà ti bí àwọn onílẹ̀ wọ́n ti jẹ́ kó yé mi pé bàbá ẹ kọ́ ni bàbá tí ẹ̀yin bí Sunday fún. Bàbá Sunday rè bàbá Sunday tí mo bí Sunday fún rè. ẹ sà gbogbo ohun tí ẹ bá fẹ́ gbà ní kẹ́ ẹ sọ o tó bá yẹ pé owó ní fi kún owó sí ẹyẹ jẹ́ kí n mọ o níjọ́ tí mo ti fẹ́ èmi nìkan yìí náà ni o èmi tí mo sì bí Sunday rè látàyè àtọ̀rọ̀ èmi mo ní Sunday o àtọ̀rọ̀ Sunday àti ìbú èmi mo ní ẹjọ́ sà ẹ̀sùn tó bá kàn ẹ má lọ bẹ̀rù sà ẹ má lọ bẹ̀rù. Ó dá báyìí ẹ̀yin náà bá mi jiyàn o bẹ́ẹ̀ bá jẹ́wọ́ bá ń sìn Sunday adé ní àkọlẹ̀bọ̀ ń sà. ẹ wọ ẹjọ́ máa jẹ́wọ́. Fọkàn rẹ balẹ̀ sórí bọ́ọ̀ bá ti lò bí mi ti pé o lò ó rí pò padà wá yin fa tí fa ó sì padà yin Olódùmarè bẹ́ẹ̀ mo wí fún ọ. Bàbá jẹ́ kí n máa lọ tó bá ṣe jẹ́ ṣé bá ti dáhùn.
kò sí wàhálà jẹ́ n pa ọ́ lẹ́sẹ̀ dà. bàbá ẹ má jẹ́ kó rí wa pọ̀. Rìgísí bó bá ti jẹ́ kan sí mi o. omi ni ó tu Tiléwá ẹgbẹ̀rẹ́ ńlẹ́ o àbòsí àkàn wà tẹ Fáyẹmí wá. Tiléwá ti ra kílé o. pẹ̀lẹ́ Fáyẹmí ṣé ó sí. kò sí dákun ẹ̀yìn kí ni arábìnrin Tiléwá wá sí lọ́dọ̀ rẹ̀. òun náà wàá fowó kan kejì lọ́dọ̀ rẹ̀ ó wá sóògùn. ó fowó kan kejì dákun ẹ̀yìn ìgbà ọjà olóògbélẹ̀ tí ń wá ó kan kejì tó fẹ́ máa ta wàràwàrà fún òye. èmi wàá mi. ṣé ó sì tó ń dé. ní sùúrù fún mi ò jẹ ọmọ pé ìgbà mi báwo bá kì fún ni èèyàn kì fáwọn padà ní dákun irú oògùn wo gangan lọ wá sí. Lájà ṣé ó sì kí ni tí ọgọgọ tó wá ń béèrè lọ́wọ́. Fáyẹmí èmi ti gbà ń gbóòjò bí n bá béèrè nǹkan lọ́wọ́ rẹ̀ wọ́n náà gbà mí ń gbẹ̀rùn sọ̀hún tí Tiléwá wá ṣe. ó dáa kò burú ó wá ṣáájú májèlé lọ́wọ́ rẹ̀. àjò májèlé dákun ṣé yóò fi porogún ìyá rẹ̀ ni àbí yóò fi porogún bàbá rẹ̀ àbó fẹ́ gbé jẹ fúnra lára rẹ̀ sáyé ti sùn. ẹ̀yin lèmi ò wá mọ̀ rárá. ọ̀dà kò sí wàhálà bó tiwọn náà ọ̀dà ìwọ sì rè o ti gbowó lọ́wọ́ ẹ̀. nígbà tó wá bá mi tó ṣàlàyé fún mi tó májèlé ló ń fẹ́ wọ́n ti sọ iye tí ó sọ fún kódà kò ná rárá olówó sì láyé mọ̀ mo sì gbowó lọ́wọ́ rẹ̀. òyìn igi price. òyìn igi. olówó sì ṣe ń gbogbo tán ìyá ni ó jọmọ tálíkà Ọlọ́run ló ní o sọ fún mi o bó o bá sọ fún mi mo fẹ́ sọ ìtàn ìjọ tó pa bàbá rẹ torí pé kó o lè dépò àwo mo fẹ́ sọ fún ọ ni. bẹ́ẹ̀ mo sọ fẹ́ báyìí mi bó o ti pa bàbá rẹ mo fẹ́ sọ má bọ̀ ọ̀rọ̀ wà o. pẹ̀lẹ́ Adékẹ́ báyìí ìgbà wo ni gbogbo lè bẹ̀rẹ̀ gan pẹ̀lẹ́ jẹ̀wọ́ jẹ́ kí mo dẹ̀ sọ fún ẹ ọmọdé jẹ́ kí n gbé lọ sí hospital òní rárá no pẹ̀lẹ́ ọ̀yà jákàlọ́ pẹ̀lẹ́ manage ara ẹ ọ̀yà pẹ̀lẹ́ ó ti tó pẹ̀lẹ́ jákàlọ́ ṣàrọ̀ rárá àdébí má pẹ̀lẹ́ Adékẹ́ jẹ́ kí n máa gbé ẹ lọ sí hospital mú sọ fún ẹ. kí ni mo bí fẹ́ ṣe fún ẹ. ó dá mo ti gbọ́ tiẹ̀ o máa lè fi dẹ pẹ̀lẹ́ dúró kí ló ṣe bó ṣe wá kí ló jẹ kí lẹ fún jẹ. mo jẹ kankan bó ṣe nínú òun nìyẹn ẹ jẹ sáré mú kí n má tó ok ẹ kí mú kí n má tó kí ni yẹ kí ni Ládé what kí ló ṣe mo dáná kí ló sọ Ládékẹ́ láti lé wa bá mi gbọ́ bá mi wò ó Ládékẹ́ mo dáná mo dáná wọ́n bá mi wò báyìí Ládékẹ́ mo dáná Ládékẹ́ mo dáná láti lé wa bá mi wò ó kí ló kù Ládékẹ́ yẹ kí ló bá mi wò ó ẹ gbà mí Ládékẹ́ Ládékẹ́. àbí kò rí bẹ́ẹ̀ sórí èmi bó ṣe ń wò mí ojú kan ṣoṣo làdá tèmi mọ́ ní bí ó ń ṣe báyìí àmọ́ nígbà tí Adékẹ́ ti fi ikú ṣàgbà mi ó jẹ́ nǹkan tó ká mi lára tí mi ríro ṣùgbọ́n nígbà tí wọn náà tẹ̀sán wá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ yìí wọ́n á rí pé ìgbésẹ̀ tí wọ́n gan ń gbé ó jẹ́ mojú ọgbẹ́ tí Adékẹ́ dá sí lọ́kàn ìwọ gan ló jẹ́ kí n màlá tó bá mi dì mí ní parọ́ fún ẹ. gbogbo ohun tójú bá rí ṣóun lẹ́nu rẹ̀ fẹ́ sọ Sunday ìjà tó àfọ̀rọ̀ dá lérú Sunday ìjà tó àfọ̀rọ̀ túlé Maria lẹ́yẹ ọwọ́ ẹ̀ ní gbogbo ọ̀rọ̀ wa tó bá ti yé egun tiẹ̀ ó ti yí ọ̀rẹ́ tèmi náà tó bá ti sọ fún mi pé báyìí o ká ṣe mọ̀ mí lẹ̀ ká ló ṣe gbogbo abẹ́ tó bá máa kó bọ̀ ìyẹn ò lè òkèrè bí ọ̀kìnní ṣùgbọ́n kò ṣe gbé nífẹ̀ẹ́ dìyẹ Sunday Jatto Sunday Jatto mo ti mí ìṣe gan o tí kú mo ti mí ìṣe. Lájà àwọn fàbáwọ̀ ni. mo wà mú lálẹ́ Tiléwá ọgbọ́n ká fi ẹran sẹ́nu ká wà tì
tó dá ó ti tú sí mi lọ́wọ́ o bẹ́ẹ̀ ni gbogbo òkú tó sin pátápátá báyìí ẹsẹ̀ rẹ̀ ti yọ síta kí ni ẹ̀yin májèlé òfò tó lọ gbà lọ́wọ́ Fáyẹmí àṣé ọ̀rẹ́ rẹ̀ lọ fẹ́ fi pa látàrí kó lè gbọ́kọ̀ rẹ̀ nígbà mo wá fi mú fílẹ̀ tí n fi mú kó pàǹtí tí mo fi mú kó dodo ọ̀rọ̀ ni wọ́n gbà pààyàn ìwọ lọ́pọ̀ rẹ̀ kó lè fẹ́ ọkọ rẹ̀ o ti ń tẹ̀lé ọkọ rẹ̀ káàkiri ní ìsìn àbí gbogbo tó ṣe pápátá lèmi ó pariwo ní ẹ gbogbo ọ̀rọ̀ ẹ̀pọ̀ nǹkan gbogbo lẹ́nu ìwọ lò sí. kí ló ń ṣe ẹ náà kí ni gbogbo kàtìkàtì tó ń sọ gbogbo nǹkan tó ń sọ yé mi náà kí ni tí mo wéré. mo mọ̀ pé kò lè yọ torí ẹ̀ mo ṣe wò pé jẹun kúkú fọ́ rere fáyé káyé ó lè gbọ́n tó ṣe tí lè fi jóná nígbà tó ti ń pretend nísìn múra sí ẹ ṣe ló wà pọ̀. sọ̀rọ̀ tààrà òótọ́ ni àbó òótọ́ kọ́. dájú pé nǹkan pa mí sí mo ṣe ń sọ̀rọ̀ ní. kárí láì ìfẹ́ tó pọ̀ bẹ́ẹ̀ ni mo sọ sórí bó ti wà n tó gbé lọ fún ọkọ rẹ̀ tí ń jẹ lẹ́yìn méjèèjì tẹ̀sí fẹ́ ṣègbéyàwó tẹ́ fẹ́ ra yín sílé mo fẹ́ tọ́ òkè nǹkan jẹ́ ń bẹ̀ lẹ́ẹ̀kan péré ẹ̀kan ni ìní sílẹ̀ mi jò kí n ṣeré o. mo fẹ́ ṣe kí ni. mo fẹ́ tọ́ ń bẹ̀. ìwọ ló ṣe sọ̀rọ̀ báyìí mo ti dájọ́ ìgbéyàwó sọ́nà mi ò lè ṣe gbogbo nǹkan báyẹn mọ́. mo jọrú ṣebí kí mi ọ̀tọ̀ wò lẹ́ẹ̀kan ni kí n sì kájú ń bẹ̀ àmọ́ tó bá ti wá kọ́ tó bá ti lè gbẹ̀yìn wá kò lé tó bá ti di àárọ̀ ọjọ́ ìgbéyàwó yín gangan èmi lọ́kọ̀ jírí wọn wá kó ságbádá wọn kó sí fìlà wọn múra gan yín wà lọ gba máìkì lọ́wọ́ wèrè tẹẹpì lẹmsì tí ń ṣe kinní fún yín tọ gbogbo aráàlú wa o ní báyìí ìsàlẹ̀ wá. ó ṣe báyìí fún mi náà kò jẹ́ kí n fún ẹ lówó. èmi ikú ju owó lọ èmi ò gbowó ọlọ́run ò gbowó kò gbòbí n tí mo fẹ́ ni mo béèrè n tó wù mí lára rẹ̀ mo sọ ohun ọlọ́run ṣe l'opportunity ni ó ti wù mí ti pẹ́ lára rẹ̀ àmọ́ tó ọ̀bá sí gbà kò sí wàhálà jẹ́ ń bọ́ọ̀sì. bóòní rówó tilé wá rówó kíákíákíákíá. bí a ti máa lẹ́yìn ìgbéyàwó ṣá. lẹ́yìn ìgbéyàwó kọ́ lẹ́yìn yẹn máa lọ́ba ní ọ̀rọ̀ rádaràda òfurufú ló ń sọ yìí má jẹ́ ó jẹ́ lẹ́yìn ìgbéyàwó kíyàwó tó dé ni kò ní sí ni kò ní dọ̀la aago 6 nírọ̀lẹ́ òní láì jẹ́ bẹ́ẹ̀ tálà olú. èmi àti ẹ̀ ò lè rí alẹ́ ni mo tó kọ́ mi fẹ́ mìtì. tó bá ti mìtì tọ̀dọ̀ tèmi tàn wọ́n lọ mìtì ọkọ rẹ̀ kí ló wà ń bẹ̀. kẹ́ńtì bẹ́ẹ̀ tilé wa bóyá lọ́mọ̀ràn tó dá o ó mọ̀ mí o mọ̀ pé kò sí tí ń lè tu o mo túlé gan o mo túlé o tó bá ń sọ̀rọ̀ kéèyàn já wáyà mo túlé o mo lè balẹ̀ jẹ́ o mo lè bọ̀nà jẹ́ o mo lè bàgbé tí ayé ẹ̀jẹ̀ tó lè rí kò láíláí mo sọ bẹ́ẹ̀. aago 6 gẹ́rẹ́gẹ́ tó bá ti lé ìṣẹ́jú kan gba rẹ́kọ̀dù rẹ àrẹ́nà ló wà. Kẹ́rù dọ̀rọ̀ báyìí. Pẹ̀lú àgbàfẹ́ o, ó ní kó ní kó mọ́ra o, ó ní bára ìṣàmú mọ́ra. Ẹjọ́ ìṣàánú mi bàbá ìṣàánú mi ẹ má jẹ́ mojú sunkún Sunday. Mi mọ̀ pé bọ́rọ̀ ṣe máa wá rí rèé. Ẹ̀kan tí làjà bá mi ṣe pọ̀ lọ́dún náà lọ. Ó ló gbọ́dọ̀ doyún Sunday mọ́ mi lára. Ìgbà tí ń dé máa fi mọ̀ mo ti wà lọ́dọ̀ bàbá Sunday. Ìgbà tí mi mọ̀ kó sì máa ṣe mọ́ ni mo fi ṣe sọ́nù ẹ̀kú. Ṣàánú mi bàbá ẹ má jẹ́. Ẹ pẹ̀lú àgbàfẹ́. Bàbá Sunday. Yẹ́sà! Ẹjọ́ Sunday wú ọ́! Ẹ bọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Èmi kọ́ mú bí Sunday. Ebe ẹ gbọ́ sórí. Ẹ bá ti bá bọ́ sá. Bàbá ni. Ní báyìí, ìyá Sunday, ìwọ ọmọ bàbá Sunday kan. Àṣejọ́ tí Sunday jẹ́ ní ọjọ́ kìíní àná. Ìtọ̀ àti gbọ̀nsẹ̀ bàbá Sunday pẹ̀lú 5 litres ìtọ̀ ní ẹ máa ń fi ṣàtúnjẹ náà ọ gbọ́dọ̀ wá kan o. Sọ́gbà! Mo ti bọ̀. Ọlọ́rin wá ìgbọ̀nsẹ̀ bàbá Sunday. Mo ti bọ̀. Àti tọ́ bàbá Sunday. Mo ti bọ̀. 5 litres. Mo ti bọ̀. Ẹ jẹ̀bùrẹ́ o. Bàbá mo ṣòfò. Mo ti sẹ́. Kéèyàn ọbẹ̀ lẹ́ran bó ẹran. Ẹ ń bá wọn tó ẹdìyẹ tẹ̀ ní gẹ̀ẹ́mbẹ̀. Abẹ́rẹ́ rí mi báyìí. Kí wọ́n fún yàn lé wúrẹ́sì gan kó máa gbé wúrẹ́sì aláàánú kù ayé ń bẹ lẹ́yìn. Lọ́sà tí mo bí mọ́tẹ́yìn ọmọ tàtí ọmọ jèrè rẹ̀. Ọbọ̀ lọ́mọ bọ́ ọmọ oṣù.
onílé abá yanjú ẹ o. ẹdìyẹ ò lè pẹ́pẹ́yẹ ohun tó jòun la fi ń wò ohun tó jọra wọn la fi ń wéra wọn ẹni bábílì làwọn jọ bílé bá ń tó ọmọ àlè bẹ́ẹ̀ ni ó ti dàgbà. àní ẹni bábílì làwọn jọ. tí mo dẹ̀ ti lọ wọ́n ti bá mi sọ̀rọ̀ wọ́n ti ní bó máa sọ̀rọ̀ ara ẹ̀ dẹ̀ máa yá bá ti ṣe yẹn táre ò bá ti wá yá bóyá máa pọ̀ sókè rajà ọlọ́run kúkú ṣe àìtí ìbímọ fúnra wa torí wàhálà yìí ti fẹ́ pọ̀ mo dẹ̀ wí àtìgbà tó fi wàhálà tiẹ̀ tó fi dà mí gan láàmú ó tún wá wí òun ṣòṣìbò ẹran aṣẹ́ bó ṣe wọ́n ẹ́ ló ń ṣe ó kó lórí ṣíà ó bọ́ sílẹ̀ ńlẹ̀ ṣé mo lè rù ẹ́ báyìí lájà ó bàjí oorun lájà. Lájà mi ò lè pọ̀ sókè ìrajà Lájà wọ́n ló máa sọ̀rọ̀. Lájà wọ́n mi ò lè pọ̀ sókè ìrajà mò ń bẹ́ẹ̀ ṣeré ní Lájà ṣàánú mi Lájà jọ má ṣe báyìí fún mi Lájà Lájà má yé mi jẹ́ àwọn ẹ̀yà aládùúgbò ẹgbà mi o Lájà ti já mi sí o mo dárò Lájà má ṣe báyìí fún mi ìyá náà fi ẹgbà mi Lájà Lájà má ṣe báyìí fún mi Lájà ṣàánú mi mo dárò. Ibi tí Lájà parí gbogbo owó tòwótò ẹ̀ sí ni òun la sin sí bíbá yìí o. Lájà ṣe bóyá Lájà tí mò ń sọ bóyá ti ṣìgbé síra wọn ṣe rí Lájà ilé orí lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí kò lára ó kọlà ó dúdú ó máa ń sọ àsọtọ̀ ọ̀rọ̀. Lájà ní oníwótòwótò Lájà ọkọ mi níbi tá a sin Lájà sí rèé. ayé mi o. ẹwà kí ló ṣẹlẹ̀ tó báyìí. Lájà gbọ́dọ̀ kú Lájà gbọ́dọ̀ kú ẹ̀gbọ́n ẹ mọ̀ nǹkan ẹjọ́ báwo lẹ ṣe lè wú òkú ìbọn ẹ ṣàánú mi tó lọ́wọ́. orú ọ̀rọ̀ wo lẹ sọ yẹn Lájà ti kú ti pẹ́ èmi gan ti move on ṣe rí nǹkan tá à ń dúró de afẹ́ race kìíní kò gàdí àwa ṣe táìsì sí afẹ́ ṣe eré sí káwọn èèyàn lè wá máa wo Lájà gbogbo wótòwótò yẹn kó lè wá máa kọ́gbọ́n lára Lájà ti lọ. ẹ pẹ̀lẹ́ ẹ já lọ ẹ pẹ̀lẹ́ bricklayer yẹn ni owó tó pè ti pọ̀ jù ó yẹ ká ti mú bí sókè wọ́n wá ṣe táìsì wọn àmọ́ kí la fẹ́ ṣe ẹ máa bọ̀ ẹ kú òun bẹ́ẹ̀ ẹ máa bọ̀ báyìí ẹ máa bọ̀ ẹ má pẹ́ bí ẹ pẹ̀lẹ́ Lájà ṣe mí. ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn ẹni bí ní là ń jọ yeyeye ọmọ ewúrẹ́ ò lè bí tòlótòló. Bàbá o Sunday bàbá o Sunday lọ ṣàánú mi tó yọ lọ bàbá ẹ gbà mí ọwọ́ ọ̀dà bàbá Sunday ti kú ọ. Bàbá Sunday ti ṣaláìsí ẹ ṣàánú mi Sunday ọ̀pọ̀lọpọ̀ kú bá mi lọ́wọ́ ẹ ṣàánú mi tó lọ́wọ́ ẹ bá mi wọ́n fún ẹ Sunday. Sunday bá mi sọ̀rọ̀ bàbá kí ló ṣẹlẹ̀ kò sọ̀rọ̀. òun náà ni mẹ́ra pè báyìí. Sunday. ayé dùn. Bàbá ẹ sọ̀rọ̀ kí ló ṣe. ó pè rọrọ kẹ Sunday wojú mi èmi yẹ ìmọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ Sunday bàbá ẹgbà mi sọ bàbá mi sọ kalẹ̀. kò lẹ́kù ẹsẹ̀ ń gbóná báyìí ẹsẹ̀ ń gbóná. Sunday Jato kelemele Sunday Jato asọ̀rọ̀ sọ bótò asọ̀rọ̀ sọ bótò.
Sunday Jàtó àfọ̀rọ̀túlé Maria leye ọmọ ìjọ̀gbọ̀n ó ń dalérú ọmọ ìjọ̀gbọ̀n ó ń túlé ká ó kéré bí ata ṣùgbọ́n kò ṣe fi bọ́jú ó kéré bí ọ̀kíní ṣùgbọ́n kò ṣe gbé mi fẹ́ dìyẹ Sunday Jàtó Sunday Jàtó Sunday Jàtó Kilimele sinimá Sunday Jàtó Sunday Jàtó Sunday Jàtó Kilimele Kilimele ẹni ẹ máa ní fi ṣe ẹni ò mọ Sunday Jàtó ní fi ṣe ẹni ò mọ Sunday Jàtó ní kóyàn rẹ̀ kéré òun lọkọ ìyá yín òun lọkọ ìyá yín gbogbo ohun tó pamọ́ lójú yín kedere ní lójú Sunday Jàtó yóò tú sí gbangba àní yóò tú sí gbangba yóò tú sí gbangba bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ Sunday Jàtó yóò tú sí gbangba kele máa kéle oh oh sigidi mọ̀nga yín kárí mọ́rí nga oh.